Allahu Akbar. ẹ wo mo tún kì í káàbọ̀ lónìí o sínú ìròyìn wa ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè pápápá abala lérèfé náà ní ayọjú ṣùgbọ́n ọlọ́run ló ní arọra yọjú o lára àwọn àmì tán ni wọ́n jí gbé lánàá gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ṣùgbọ́n àtúmọ̀ retí confirmation lọ́dọ̀ ẹ̀yin ìyá wa torí bá a ṣe sọ lánàá náà nù wípé èyí tá a mú wá fún yín lánàá àti ilé sọ bóyá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń jẹta ni o ṣùgbọ́n wọ́n ti confirm ẹ̀ fún wa pò ní a tún wá rí léyìí báyìí wọ́n sì ń jẹ́ ó yé wa ṣùgbọ́n a tún ní ìdí mọ́ confirmation torí àwọn ìròyìn ní ìsìn tó bá ti ń jẹ mọ́ ètò ààbò tó sì ń jọ mọ́ ẹ̀mí pàápàá jùlọ àwọn àmì wa a ní ìdí confirmation ẹ jọ̀ọ́ ẹ wò bọ́n ṣe wọ́n lára àwọn tán jí lọ nìyẹn wò bọ́n ṣe láì wọn dáhùn à ń retí kí náà fẹ́ ṣe fún wọn sàn fẹ́ fi wọ́n gbowó ni àbọ̀n fẹ́ fi wọ́n póòsì fún federal government wípé àwọn èèyàn àwọn tẹ́ ẹ kó ẹ dá wọn padà káwọn náà tó dá tiyín padà tó máa ń pè ní prisoner exchange àbí of war ó ní bá ṣe máa ń pè ó ṣe ní láàánú nàìjíríà o ó ṣe ní láàánú body language àwọn olórí yín ò sì jọ bí ẹni wípé wọ́n wà remorseful àti ìgbọ́ká rẹ̀ gan sọ nǹkan kan ọmọ ogun àti ìgbọ́ kan ṣe 1 minute silent àgbọ̀ pé wọ́n lower flag ó mà ṣe o ó dáa fẹ́ pẹ́ ń bẹ̀. Ní báyìí ẹja fún yín níròyìn tó ń ti USA wá nípa ọmọ Nàìjíríà tí wọ́n dìpọ́ọ̀tù wọ́n ní over 3,000 ẹgbẹ̀rún mẹ́ta ní USA fi léde wípé àwọn fẹ́ dìpọ́ọ̀tù o àwọn ọmọ Nàìjíríà kì í ṣe àwọn tí ò níwèé o àwọn àmọ́ bóyá àwọn tó ní tí ò níwèé náà wà nù wọ́n nítorí pé wọ́n ní àìníwèé ní USA gan wọ́n ní criminal offence ni ṣùgbọ́n oríṣiríṣi àwọn tán ni wọ́n ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ criminal something wọ́n ní mẹ́ta nù wọ́n padà sí Nàìjíríà láàárọ̀ òní wọ́n ní Delta Airline bá dé ọmọ ní ọmọ ga o ṣùgbọ́n wọ́n sọ pé àwọn náà tọwọ́ bọ̀ sọ̀lọ̀ kí wàá ní tán ṣe tẹ́ ẹ̀jẹ̀ àgbọ̀ torí ní US ní ìsìn téèyàn ò bá níwèé in fact káàkiri orílẹ̀-èdè àgbáyé bẹ́ẹ̀ ò bá ti níwèé tó sì ń gbé ní ìlú onílù criminal offence ní ṣùgbọ́n àti ìmọ̀ pàtó kí náà ṣe gangan sanjalè ní sanṣe yahoo yahoo ní sanskam ní àbí torí pé wọ́n níwèé náà ṣe dán padà wọ́n sàsọ wípé àwọn agbófinró wọ́n ti hand over wọn lé àwọn agbófinró lọ́wọ́ wọ́n máa decide case wọn àmọ́ fún yín lábọ̀ àmọ́ fún yín ní update bẹ́ẹ̀ náà ni ẹ bá ti South Africa ti USA ẹ bá ìròyìn wọn lẹ́kùnrẹ́rẹ́ nú àkójọpọ̀ ìròyìn lónìí kí ló ṣẹlẹ̀ kí ló fa ìfàǹfà pàápàá jùlọ àwọn Afrikaners tó jẹ́ àwọn white minorities náà sọ wípé USA ń fún ní asylum ni wọ́n lé àwọn kan tán jẹ́ dúdú wọ́n ń fún àwọn kan tó jẹ́ white gẹ́gẹ́ bí aláwọ̀ wọn wọ́n ń fún wọn ní refugee wọ́n fún wọn ní asylum bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ olórí ìjọba wọn ní South Africa yẹn president wọn òun náà ti tẹnu àbùkù lu ìgbésẹ̀ USA wípé ọ̀lẹ díẹ̀ àwọn kì í ṣe USA ló pè lọ́lẹ̀ o àwọn tí ń sá lọ torí wọ́n fẹ̀sùn pé wọ́n ń gíráàbù lẹ̀ ó dà ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ á kó ń bẹ́ẹ̀ ẹ jẹ́ á lọ sí inú ròyìn yìí USA náà ni wọ́n mọ̀ ti ré Nàìjíríà ń gí lẹ́yìn ẹni kí ló ṣẹlẹ̀ wọ́n ti ré Nàìjíríà ń gé lẹ́yìn o USA ti fárígá lórí ọ̀nà tí àwọn ọmọ Nàìjíríà ń gbà sẹ́ndì owó sílé wọ́n lẹ́yìn tẹ́ wà ní USA ní ìsìnkú tí ìdọ́dọ̀ àwa ní Europe wọ́n ní 5% tax ni o lẹ́ẹ̀mọ̀ san lórí gbogbo owó tẹ́ ẹ bá fi ránṣẹ́ sílé pàyẹ́ àbáyé ẹ mọ̀ fáìlì ẹ̀ mo ní ẹ wo ibi tí Trump gbà yọ náírà á tún wá fìdí jálẹ̀ gan-an Tinubu mọ̀ rànjú báyìí tẹ́ ẹ bá mọ iye tó ń wọlé sí Nàìjíríà láti USA kì í ṣe USA nìkan o láti ọ̀dọ̀ wa ń bì náà ṣùgbọ́n wọ́n ní wọ́n mọ̀ lára ní orí ọ̀rọ̀ ti USA pàápàá jùlọ tó jẹ́ wípé dọ́là ní benchmark fún owó lágbàáyé ẹ jẹ́ á gbọ́ lẹ́nu àwọn tọrọ iye gangan àwọn economists wọ́n ṣàlàyé ẹ̀ fún alẹ́kùnrin. It's a good move for the U.S. in a bid for the President Donald Trump to make America great again. They've come up with this policy on outbound remittances from the U.S. So is this 5% tariff on outbound remittances is actually supposed to boost their economy. So I don't think we can blame the United States of America for doing this right now. They've seen outward remittances of over $72 billion in
in 2022 go out to different foreign entities. It's just really bad news for Nigeria because Nigeria is one of the countries that has topped the list for benefiting from these outward remittances. We were among the top 10 countries who benefited from this. So what this means is that if you have senders or people remitting their funds offshore, it means the sender of the funds will be charged a 5% tax. So that would just actually affect inflows that we get into the country, and it will cause more devaluation for us because we've actually been benefiting from these remittances. We got more than $20 million from the US in 2022. So we've been part of the benefactors from this. So it is actually good for the US and bad for the rest of the world. ó náà lẹ́gbọ́n yẹn o gẹ́gẹ́ bí Cardoso tiẹ̀ ti sọ Cardoso tó jẹ́ CBN governor ó ní $4.2 billion ní Nàìjíríà rí as remittance láti orí báǹkì àwọn tí ń fowó ránṣẹ́ láti USA nìkan kọ́ gbogbo diaspora $4.2 billion dollars ni wọ́n fi ṣe ìdíyelé rẹ̀ láti January sí October 2024 lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu ìyá yìí náà òun ní $20 million láti USA nìkan ló dárúkọ ṣùgbọ́n kì í ṣe USA nìkan náà ti ń fowó ránṣẹ́ ṣùgbọ́n ti USA ti wá gara báyìí 5% tariff náà sọ wípé àwọn tó bá ń fowó ránṣẹ́ sí Nàìjíríà tàbí from US to other country tó bá ṣàti wà outside USA ni wọ́n mọ̀ san wọ́n ní kò ní rọrùn fún Nàìjíríà nítorí ńgbà tí wọ́n wo àpapọ̀ owó tó jáde nínú ẹkọ́nọ́mì wọn wọ́n rí pé $72 billion ní jáde kì í ṣe Nàìjíríà nìkan ló lọ o gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà ní USA bó lẹ́sìn mọ́ fowó ránṣẹ́ nísìn ṣé owó tẹ́ mọ̀ fi ránṣẹ́ ó dínkù ní àbí ká kúkú palẹ̀ owó wa mọ́ ká fi sọ ẹ̀mọ́ jà sí bẹ́ẹ̀ nǹkan ó yàn án lé nǹkan yàn ń lé o nǹkan dàrú in fact àwọn èèyàn wọn ní sọ fún wọn kàn fi tú yá bọ́ síta ṣùgbọ́n eléyìí ó ń fi hàn wípé ìgbẹ́kẹ̀lé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà náà ó wà ní ara wa tá a wà ní diaspora torí ẹ̀ ni wọ́n ṣe lè sọ̀rọ̀ púpọ̀ ń pa jápa ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn retí o torí Trump fẹ́ make American great ààrẹ Tinubu náà sì ti ṣe policy lẹ́nu ọjọ́ mẹ́ta pé Nigerian first local content àwọn àmọ́ owó bí tán fẹ́ gbé gbà báyìí ó dẹ̀ jẹ́ kó mẹ́ẹ̀ jáde aláùsá níbi tí wọ́n sọ pé ààrẹ Tinubu ti bínú gan lórí ọ̀rọ̀ jápa wípé kò bá mọ́ sẹ́yìn mo ní kí ló dé kí ló ń bí inú dùnnú sí ti ìgbésẹ̀ tí UK gbé à ń bọ̀ lórí ti UK náà o dùnnú sí ìgbésẹ̀ tí UK gbé wípé wọ́n ní àwọn ọmọ yìí ò ní mọ́ ráyè àti jápa lọ títí mọ́ wọ́n ní kì í tiẹ̀ sèyàn ló ń sa wọ́n ní ìbámọ́ ti jẹ́ àwọn òṣìṣẹ́ pàápàá jùlọ lẹ́kọ̀ọ́ àwọn òṣìṣẹ́ ìjọba tó jẹ́ wípé àwọn sponsor láti lọ ṣe training láti lọ ṣe symposium ńlẹ́bù àwọn làwọn gbárùkù tí wọn àwọn làwọn sponsor wọn 30% of them wọ́n padà mo ní wọ́n jápa wọ́n náà padà wọ́n jápa ni wọ́n ní kí wá sí yẹn nìkan wọ́n ní wọ́n wá resign wọ́n padà wálé wá resign ìmí ń gbowó oṣù ìmí ó ń dọ́gbọ́n ó ní àjọmọ̀ pẹ̀lú ọ̀gá rẹ̀ wọ́n wá ń dọ́gbọ́n títí bóyá ó ti kú bí ọdún 2 sí 3 tí ó tó yẹ kó rìtáyà ó fẹ́ jẹ 12 bá àlàdé mú ní inú ìròyìn lónìí ṣé àwọn nìkan náà kọ́ jẹ 12 bá àlàdé ni ẹ gbọ́ ti àwọn gómìnà kan bá ti rìtáyà tán benefit tán gbà á tún fi ránra wa létí bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tèkó Sanwó-Olú ti sọ wípé àwọn ti fẹ́ mú kólekóle báyìí o nítorí àwọn tẹ́nàntì ńlá làṣẹ wọ́n ní gbogbo àwọn lárìnlọ́ọ̀dù pátápátá wọ́n ní owó oṣooṣù àwọn èèyàn máa sanwó kò sówó ọdún mọ́ mo ní ẹ̀kọ́ tún ṣàtúnfẹ́ sọ nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ àwọn àmọ́ wò bóyá yóò ṣe bóyá owó oṣù tán bá wá ń san owó oṣù gan ṣé kò ní gara ṣé kò ní dàbí tìlú òyìnbó mọ iye táwa ń san per month ó dà àwọn ìjẹyìn lábọ̀ gbogbo má bá ṣe gbé ìgbésẹ̀ wọn
ẹ jẹ́ wá sáré dé Ìbàdàn ọ̀dọ̀ Olúbàdàn náà la sì ń lọ bẹ́ẹ̀ náà ládọ́dọ̀ bàbá Ládọjà torí hàn náà gbé ohun Olúbàdàn sókè níbi tí Olúbàdàn tí wọ́n ti lé àwọn mọ́gàjì méjì lórí oyè wípé látòní lọ ẹ̀yin èèyàn ẹ má fojú olóyè mi wọ̀n mọ́ o wọ́n ti kọjá àyè wọn a gbọ́ wípé wọ́n ń gbalẹ̀ káàkiri wọ́n ń ṣe bí ọlọ́ba ń tèmi ọba gan òṣè tí mo fi wọ́n joyè ó náà ń ṣe káàkiri ìlú wọ́n ní wọ́n ń gbalẹ̀ land grabbing wọ́n náà sì ti kìlọ̀ fún wọn wọ́n ní wọ́n gbọ́ wọ́n ní wọ́n mọ̀ pé àwọn ti dẹ tàkúté fún wọn àwọn ti fi wọ́n fáwọn èèyàn sọ wọn pé wọ́n tún wá já wọn lábọ̀ wípé wọ́n tún ṣe bẹ́ẹ̀ kódà àwọn wá fẹ́ fi hàn wọ́n wípé ọba ba lórí ohun gbogbo wọ́n lé wọn náà ń rá bàbà náà ń bẹ̀bẹ̀ náà ń sunkún náà ń làágùn yọ̀bọ̀ ṣùgbọ́n wọ́n sọ wọ́n ní kọ́mọ̀wulẹ̀ bẹ àwọn o tẹ́ ẹ bá gbọ́ pé ó ti lọ ṣùgbọ́n wọ́n wá fún wọn lórí ọ̀fẹ́ kékeré wípé indefinite suspension ni o kò lọ́jọ́ o ṣùgbọ́n wọ́n máa wò wọ́n tí wọ́n bá retrace step wọn ó ṣeé ṣe kí Olúbàdàn dáríjì wọn ẹ jẹ́ àwò bó ṣe lọ. níbo ní ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ó kàn mí níbo kàn mí kábíyèsí bàbá mi ṣàánú mi. Olúwa o bàbá mi ṣàánú mi bàbá mi ṣàánú mi ìtẹ̀lẹ̀ ìlànà ìmọ̀bẹ̀ ṣe débẹ̀ àánú ni mò ń ṣe Olúwa o ìmọ̀ bí tá a sanwó sí ìmọ̀ kẹ́kẹ́ àánú ni mò ń ṣe ó mà ṣe o ó mà ṣe o ó mà ṣe o. ó mà ṣe o fún ẹni tó ló ṣe o kì í ṣe fáwa ó láàánú lòun ṣe débẹ̀ àwa mọ́ tó ṣe tí ó fi wọ sọ̀lọ̀ ẹjá kó ń bẹ́ ẹjá dọ́dọ̀ ọmọ yín o ẹni kì í sọmọ yín lè lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ ṣáàzú wèrè olórin wọ́n ṣe deliverance fún ó ń jọ bí ẹni pé bóyá kérúbù àbí sẹ̀lẹ̀ ló ń ṣe deliverance fún ọlọ́run ó gbà ó rọra fẹ́ kí orí rẹ̀ pé ẹ jẹ́ pò ń bẹ́ UK ta aláàmú yín dèrè o wọ́n ní àkọ́kọ́ kìlọ̀ fún yín náà á gbóhùn ìsókè mo ti sọ ní ìròyìn ṣùgbọ́n mi ò rántí mú fọ́nrán ìwà fún yín ó dẹ̀ jẹ́ àkọ́kọ́ gbóhùn wọn náà àwọn tán ni wọ́n ń gbá àwọn èèyàn lórí COS. Migrant has scammed people over £100,000. Olusegun Akoni has scammed people over £250,000. Yes. Akode has scammed people over £300,000. Yes. Adewale Olufemi over £250,000. Tosi has scammed people over £250,000. And this couple, Kazim and Medinat, have scammed people over £500,000. She's an actress in Nigeria. She's an actress in Nigeria. So Nollywood, take note. Medinat is an actress in Nigeria. They own a restaurant. Yeah. They own a Maid's Kitchen. They own a Maid's Kitchen in New Cross. They are taking people's money and they opened up a restaurant. Yes. They are planning to run away to Canada. Yes, they are planning to run away to Canada. They are planning to run away over £500,000. Let's start from here. Okay. Oh yeah. And Aderonju has scammed people over £250,000. Yes. Tope has scammed people over £180,000. Yes. And of course, your guy of them all. Kafi. She has scammed people over £300,000. Yes. Mr. Adetoye Ogunbaide has scammed people over £350,000. Yes. Victor Richard Oyedele has scammed people over £250,000. Oluwasegun over £180,000. Thief. And Nike Healthcare almost £400,000. has scammed people over £400,000. Yes. These are the faces of the scammers. These are the faces. Faces of the scammers. Some of them. We still have more. We still have more. Say no to scammers. Say no to scammers. Say no to COS scammers. They are COS scammers. They are thieves. They have collected huge money from people. Yes. They are the one that made Home Office to refuse a lot. Abẹ́rẹ́ rí wọ́n gbà lọ́wọ́ aláìnífẹ́ni tó ní bí orin Orlando Ọ̀wọ̀ nípasẹ̀ ẹni tó ní láláìní òfin ní wọ́n gbà lọ́wọ́ Mary ọ̀gá ó lè já kó ń bẹ́ o ṣùgbọ́n ká tó kó ní UK ẹjẹ́ ń sáré fún yín ní ìròyìn tí ń lọ lọ́wọ́ wọ́n ń kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń lọ létọ́ lọ ń ganú sí ó lọ patí ó lọ sílé ó lọ tọ̀hún wọ́n ní tó o bá ń padà bọ̀ wọ́n ní kó o rọra sí o ọmọ mẹ́ta náà ọmọ Nàìjíríà náà ti padà sí UK láti Nàìjíríà tó sì jẹ́ wípé ẹnu bodè náà ti lé wọn padà wọ́n ní ọ̀rọ̀ immigration ní ìsìn ní UK wọ́n ló ti dàbí ìta Amẹ́ríkà o èmi ò mọ̀ tán ṣe o wọ́n kàn ní àkìlọ̀ fún yín ni o ẹ mọ́ ṣọ́ra o.
ní ká fi orin ọmọ yẹn kì í sórin òun polówó ni o mo ní ká fi create nostalgia kẹ́ẹ̀fì rántí ìgbà tẹ́ wà lóko àbẹ́yìn ògbóko rí ó léléwédú oko ó yọ̀ ìlà olóko gbọ̀rọ̀ o àjẹkọ́kọ́ rédíò àwa náà ti polówó rí. ẹ jẹ́ adọ́jà nípa ráìsì tán ló ń pààyàn àwọn oníráìsì kẹ́gbàjárí o wọ́n ní ráìsì àwọn ò pààyàn o. ọ̀tọ̀ ráìsì tó kọ̀ ọ̀rọ̀ sẹ́ni tó kú o ẹ má bọjà wájọ́ o ó tó nílò wọ́n ti ra gàdá ráìsì ẹ má bàjẹ́ ẹ má bàjẹ́. This is the rice market. This is the rice market. You can see. Láti tí wọ́n lọ jí ó ní o ẹ bá sọ fún wọn láti wọ́n lọ jí ní 120,000 ní o láti wo pààyàn o. Wọ́n lọ jí láti àwọn tó gbó àwọn náà fọ́ sàṣù. Ó yẹ wọ́n ti lọ rẹ̀ wọ́n fẹ́ jẹ́ ó yẹ máa jẹ́ ó yẹ máa jẹ́ yìí o ó máa jẹ́ bẹ́sẹ̀ bí lọ́kù ó máa jẹ́ yìí o ó máa jẹ́ kó pààyàn ní òní ó wáyé ń jẹ̀rẹ̀ sí ó ń búrẹ́ sí ẹran ló ń fẹ́ mú wọ́n láti ní ráìsì àwọn òpààyàn kóníkálùkù náà máa ṣe ń tó tọ́ tán bá ti ra nǹkan ẹ tẹ́sítì ẹ̀ wò náà ẹ̀yin náà sì ṣe dáadáa ẹ pa bọ́ìlì ẹ̀. báyìí ẹ já lọ sí ọ̀dọ̀ arákùnrin sínétọ̀ ni mo fẹ́ kẹ́ ẹ wojú rẹ̀ ní nítorí ó sọ̀rọ̀ kan ẹ gbọ́ constituency ibi tó ti wá ó tú àṣírí kan bóyá ó jábọ́ lẹ́nu rẹ̀ ni bóyá òótọ́ ni ṣùgbọ́n mo ti ń rò láti gbà táyé ìròyìn ti wà níwájú tébù mi tí mo ti gbé sáfẹ́fẹ́ ẹ bá nínú ìròyìn nínú àkójọpọ̀ ìròyìn ó ní ó kéré jù èèyàn 6 sí 10 ló ń kú ní constituency tó ń ti wá mo wá ní kí ló ń pa wọ́n kí ló dé tá a gbọ́ lójoojúmọ́ mélòó ni yín ní constituency rẹ̀ àwọn local government mélòó ló wà lábẹ́ constituency ìwọ nìkan ó ní Boko Haram ló ń pa wọ́n èèyàn 6 sí 10 mo ní sọmọ tí ń sọ ó dà ẹ jáde nínú àkójọpọ̀ ròyìn ẹ bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ń bẹ̀. ó dáa ní báyìí ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀yàn Nàìjíríà ṣé ẹ fẹ́ mọ́ níná lójoojúmọ́ ó dá ẹ jẹ́ ń jíṣẹ́ mínísítà ìfún yín mínísítà power yín wọ́n ní kẹ́ ẹ tó lè mọ́ níná dáadáa kẹ́ ẹ tó lè mọ́ gbádùn ná kẹ́ ẹ tó lè kú ònú òkùnkùn wọ́n ní àwọn nílò $10 billion lọ́dọọdún fún 20 ọdún fún 20 years ó jẹ́ 20 years times 10 billion ẹ bá ń calculate yẹ wọ́n ní tẹ́ ẹ lè fi ní stable electricity nìyẹn $10 billion lọ́dọọdún mo ní 20 years ẹ̀yìn ò ti ní kúrò lórí òye tí àwọn ìran míì bá dé ọlọ́run tiẹ̀ ti ń yọ Yorùbá nìsan kúrò ní darkness Nàìjíríà. ẹ̀sìn calculate ẹ̀ lọ èmi tí kò ń bẹ́ẹ̀ já sáré dé Russia a gbọ́ wípé ìkànnú àwọn ọ̀gá ológun Nàìjíríà wọ́n sì lọ Russia kí wá ṣeré náà bá lọ gbogbo ọ̀rọ̀ Boko Haram náà ni wọ́n ṣe máa end insurgency bí ọwọ́ wọn ó ṣe ka Boko Haram dáadáa wọn ni ẹ̀yin náà ti gbà fún Russia ṣé náà ní bí France kò ní bí USA sí yín báyìí ó dáa o wọ́n ṣàsọ wípé gbogbo ọ̀nà ni ààrẹ Tinubu ń wá láti rí wípé wọ́n dẹ́kun gbogbo ìpànìyàn tí ń dojú kọ àwọn ọmọ Nàìjíríà lápá ilẹ̀ Haúsá pàápàá jùlọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ó dá àwa jẹ́ yín lábọ̀ ó bá sì ń lọ àmọ̀ fún yín ní update. Yeah, if you are angry because you wanted to be deputy governor and you lost the election in Ogun State, is that the reason you be so paranoid that every opportunity you want to abuse me? You want to abuse me, don't hide under the TV, we meet on the street and we fight it out. ó dá àwọn ẹgbẹ́ ń gbé yín débẹ̀ bẹ́ẹ̀ bá mọ tó ń ṣẹlẹ̀ báyìí láàrin Àbàtì àti Òsì Ọ̀mọ̀lẹ̀ ni kó wá bóun kó pàdé òun ní ẹ̀sìn Ògbèjì níbi tí wọ́n sọ pé ibi ojú ọlọ́mọ ò tó mo rántí wọ́n máa ń ní ibi ojú ọlọ́mọ ò tó ó ní kí Àbàtì pàdé òun pé onítùkùtù làbàtì ó ń tutùkùtù lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà tí Delta governor gómìnà Delta tó náà dìfẹ́tì sí APC ní Àbàtì bá sọ̀rọ̀ lórí live show wípé ṣé ó ti lọ gba ìyọ̀ǹda lọ́wọ́ Òsì Ọ̀mọ̀lẹ̀ torí Òsì Ọ̀mọ̀lẹ̀ ló sọ lọ́jọ́ sí wípé gbogbo ẹni tó bá ti fẹ́ dìfẹ́tì sí APC wípé wọ́n dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n a sì ti mú fọ́nrán yẹn wá fún yín tí Òsì Ọ̀mọ̀lẹ̀ sọ wípé òun ò bá yẹn wé wọ́n tààmù ọ̀rọ̀ òun ni òótọ́ náà sì sọ bẹ́ẹ̀ lóòótọ́ òun làbàtì wá fi
ló fi yọ̀rọ̀ sí lára wípé ṣé gómìnà Delta òun náà ṣe àbí ṣé FCC ńlẹ́ òun náà kiri ni ṣé ẹ ti dáríjì yín nítorí kó ti dìfẹ́ẹ̀tì ṣùgbọ́n òsì ọmọlẹ̀ ti challenge ó ní kó pàdé òun kó kó nǹkan ìjàdá ní àwọn òjò na ara àwọn eyín àwọn òjò yọ̀bọ̀lẹ̀. Tápà èjì nànà bàbò tápà èjì nànà bàbò nírú orin wo mo tún gbé wáyé orin tá a mọ̀ kọ báwọn tápà ni mo kọ fún wa. Tápà èjì nànà bàbò ẹgbọ́n mo fẹ́ béèrè question kan ṣé Yorùbá ni tápà ẹ mọ̀ ti ẹ̀ bínú kò ní ìdí mọ̀ ẹ mọ̀ wọlé jiyàn lórí rẹ̀ ọ̀rọ̀ Yorùbá gan ti fẹ́ dàríyànjiyàn. Yorùbá ní á ọmọ Oòduà ní á Yorùbá ní á a sì sọ kí ní ẹ wo ìkórìtà tá a tún kóra wa dé ẹ wò bá a sì kóra wa síta ẹni a kóra wa síta bí ọmọ tí ò pọ̀jọ́ mẹ́jọ kọ́lọ́ ọmọdé àrí láabi ọmọ ọjọ́ mẹ́jọ la gbọ́ tó máa ń kó jáde tó máa ń sèkó mọ́ rẹ̀ ṣùgbọ́n ọmọ tí ò bá pé ọjọ́ mẹ́jọ náà yóò kó àwọn ìyá rẹ̀ síta àwọn àbíkú ẹ̀ mọ́ wọ́n ṣe mọ́ kó àwọn òbí wọn ta ẹ wá wo bí tá a bọ́rọ̀ wa dé àwọn Ọ̀yọ́ ní Yorùbá o àwọn kinní kan mo kọ́kọ́ gbé ara mi kúrò nínú ẹni mi ò kíra mi kò ní ìdí ẹ jẹ́ àka antẹ́mù wa iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa ká gbéga a sì gbéga náà o ká gbéga fàyè rí àbá àgbéga àwọn kan láwọn àbá àgbéga báyìí ni àìṣe Yorùbá ọmọ Oòduà ní àìṣe kìíní kan bá ṣe ń gbéga náà nù àbí stanza 3 ẹ mọ̀ wùlẹ̀ fi stanza 2 lẹ̀ ṣé ká kọ stanza 2 náà ni ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ́mù ló kó bá wa di táìmù kò sì kó bá wa náà tó rà wá gbàgbọ́ wípé kò sẹ́rú ṣùgbọ́n ń bá pera rẹ̀ lẹ́rú nú ọmọ gan á pè é lẹ́rú o bó bá ti fúnra rẹ̀ lórúkọ ẹ̀ stanza 3 là ń sọ fún ọmọlá ń kọrin ọ̀tẹ̀ anthem là ń kọ stanza 3 là ń lọ. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àtòhun tó dára lẹ́ẹ̀kan sí ìṣọ̀kan àtòmìnira mi ò mọ̀ bóyá ibi nìkan ni anthem náà stanza 3 máa ń ṣe ìyàwó Stella Òdèlé náà ló máa ń kan àwọn léegun wọ́n máa ń kàn wọ́n lákínyẹmí ara wọ́n lẹ́yìn bá wà nú ẹ̀mí ló lè mọ̀ túmọ̀ ẹ̀ ìṣọ̀kan àtòmìnira ẹlòmíì ń kọ́ báyìí ọkàn rẹ̀ ìdí owó ló wà bí ó sì fi Yorùbá nìsan mékì owó bí ó sì dàrú ibẹ̀ lọ́kàn rẹ̀ wà ibo lọ́kàn ti yín wà mí òwójú yín mo mọ̀ ní o mo kọjú sọ̀hún yẹn ṣùgbọ́n ọkàn mi wà pẹ̀lú yín ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire ẹ̀yin náà jókòó ń tọ́ ẹ jókòó tì ẹ̀yin náà jókòó tì ẹ tuntun jókòó tì ń tẹ́ ń kọ yìí ń tẹ́ ẹ fẹ́ kọ yìí tàbí eléyìí tẹ́ ẹ ti ń kọ yìí kan ní dájà alẹ́ wọ́n dárúkọ àwọn kan ṣùgbọ́n ẹ̀yin náà ṣe ẹ̀mọ́ rúná sí i a ní ká fìbọn ṣọ̀kan ká kọjú sí fúláàgì Yorùbá nation kà mọ́ ẹ jẹ́ àlọ́ náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti máa túntò níwájú ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa ẹbẹ́ àwọn mùsùlùmí náà dìde nígbà kan náà kíní tán fi sínú fúláàgì yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kán fi orí kíní kan sí kò yẹ kán fi àníkẹ́ẹ̀tì ẹ̀jẹ̀ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ náà ká fàbọ̀ ládìyẹ ìjà ó ṣe é jà láàrin ara wa bá a bá jẹ́ lédè kan náà ẹ wá wo táwọn elédè kan náà ń fi èdè wọn ṣe fúnra wọn. Yorùbá ju orílẹ̀-èdè lọ Yorùbá ju orílẹ̀-èdè lọ ìran ẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ àwọn Júù Israẹli ni Júù pọ̀ sí Júù ṣùgbọ́n kì í ṣe Israẹli nìkan ni Júù wà pọ̀lọ̀ Yorùbá ṣe rí nù níbi tí orúkọ Yorùbá yẹn dé bẹ́ẹ̀ bá sì dórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀ dórí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀ dórí Google bẹ́ẹ̀ dórí Wikipedia ìran náà pé Yorùbá àwọn réèsì kan
tán pọ̀ jù nílẹ̀ adúláwọ̀, àwa gan la lágbára jù nílẹ̀ adúláwọ̀. A fẹ́ máa fi orúkọ tá a fẹ́ jẹ́, a fẹ́ máa fi restrict ara wa àbí orúkọ tá a ti ń jẹ́ bọ̀. Ẹ yẹ̀wò dáadáa o, èmi ò ní ẹ má jàjẹ́ orúkọ, òun ò ní ká ẹ má nìyẹn ọmọ Oòduà ní ọmọ kìíní, òun ò ní ká ẹ má jàjẹ́ orúkọ, ṣùgbọ́n èyí tẹ́ ń jà yìí, èyí tá a jọ ń jà yìí gan, ṣé ẹ ti yanjú ẹ̀ náà? Bẹ́ẹ̀ bá wá torí ọ̀rọ̀ supremacy tán kan gbé dìde, ẹ sì léèsì hàn lọ́wọ́. Ọ̀rọ̀ ìdàbí ọ̀rọ̀ wọn ò ráì kò sáàyè kíkí, ẹ má bínú. Bá ti sọ eléyìí báyìí, wọ́n kúrò lórí ẹ̀, wọ́n bọ̀ sórí ìròyìn. Ọ̀rọ̀ ìdàbí ọ̀rọ̀ ìyá kan wà tí mo mọ̀. Wọ́n ti lé lọ́mọ 50 years nígbà tí mo sì wà Nàìjíríà. Wọ́n fẹ́ ọkọ kan ní wọ́n fọkọ wọ́n wà married, ṣùgbọ́n ọkọ wọn ń ṣe báyìí ọkọ wọn bí àwọn pásítọ̀ rìdíìmù ni tó súnmọ́, kì í ṣe rìdíìmù branch o, ní ẹ̀kọ́tà wọn ò ní dákọ̀ àṣẹwá àṣẹyìnbọ̀ bí pásítọ̀ yẹn ṣe lè bó ṣe ṣe kúrò kẹrẹ oyún kan bẹ́ẹ̀ lómi lọ nínú ṣọ́ọ̀ṣì náà ni wọ́n wá ń lé wọ́n hàn mọ́ ìyá yẹn, wọ́n hàn mọ́kùnrin, obìnrin náà hàn mọ́ pé o ò lẹ́tọ̀ọ́ láti lọ rìmárì o ò lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan kan divorce o, ó kàn fi ọ́lẹ̀ ní o, àìjẹ́ bẹ́ẹ̀ díkìn ta fún ọ àgbà o, kíní kan tá a ṣe àgbà o, àníjó ẹ̀yìn lọ́mọ jókòó sí o. Níyà ìbáwò ràn ọkọ ti bá ìyàwó ti bí lọ abroad ọdún 2 ọdún 3 yóò padà lórí àdúrà náà wà mọ́ nígbàgbọ́ mọ́ ìgbàdúrà mọ́ nígbàgbọ́ mọ́ ìgbàdúrà. Nínú ẹ̀ náà làwọn pásọ̀ kọ̀ọ̀kan ń dẹnu kọ ìyá yẹn pé káwọn mọ̀ fi ṣe lẹ́gbẹ̀ẹ́gbẹ̀. Ìyá yẹn wá jókòó lọ́jọ́ kan ó ronú ara rẹ̀. Kò pẹ́ lèèyàn kan nílùú èbó tó ti jọ lọ skúù rí ní bá ń kàn sí ní bá ń ṣàjọ ń sọ̀rọ̀ àṣẹyìnwá àṣẹyìnbọ̀ náà bá wà confused pé sáwọn wà fọkọ àwọn lẹ́nu sáwọn fi ṣọ́ọ̀ṣì lẹ́nu. Mo ní ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ jẹ́ tètè ya ronú ara yín, mi ò ní sọ́ńtẹ́ẹ̀sì fún yín o, ọjọ́ ń lọ rí o at 50. Tẹ́ ẹ bá lè gbádùn nínú ìgbéyàwó èyí náà gbádùn rẹ̀ kó tó di pé ẹ̀ńtà ń sọ iná ó tún forí gbálẹ̀ o. Ní tí mo wá sọ fún wọn tó fi jẹ́ ká change mind wọn tí wọ́n fi ronú wípé àwòtọ́ ló sọ ni wípé sórí tí ọ̀tá tó bá lọ́ta àdílé, ọ̀tá alé bàbá, ọ̀tá alé ìyá, ọ̀tá alé àná, ọ̀tá àdúgbò, ọ̀tá kọ́ńtírì, ọ̀tá gbogbo bí ó lè jẹ́ tí bá ń lé ọ tó jẹ́ pé ogun tán gbé kàn náà ni wípé kó mọ́ bàa lọ́kọ tó ní alákọ̀ọ́kọ́ tó dàrú tí wọn náà wàá jókòó tó ní wàá kọ̀yìn sí gbogbo ọkùnrin ò ṣe mọ́ láyé wọ́n ti kọ́ ọlọ́gbọ́n láyé ò ní padà sílé ọkùnrin sórí tó fẹ́ lọ sí ń bẹ̀ wọ́n mọ̀ bọ́ ọ sí ń dà kọ́kọ́. Àdúrà àwọn ọ̀tá rẹ̀ sì ti gbà. Ẹ mọ̀ mo tiẹ̀ ti lọ jìnnà jù gan lórí ọ̀rọ̀ ti Fubara. Àwọn bàbá wa kan ní tí Fubara bá resign wípé ó wà honourable. Mo ní kì í ṣe Nàìjíríà, ó wà honourable lu òyìnbó. Nàìjíríà wọn á tún fi ṣe ẹ̀yẹ ni, wọn á tún fi ṣe ẹ̀yẹ ni. Àfi tó bá make up mind ẹ̀ ó nìkan ló mọ tó fẹ́ wípé ẹni tó fẹ́ sun tó ń fepo para ni àwọn ọ̀tá yìí ti fẹ́ lé kó ń bẹ̀ tẹ́lẹ̀. Yóò mú ìrìn àjò wọn, yóò mú sẹ́ wọn yá ni. Ẹni tí wọ́n gbógun àti mọ́ pé kò ní lọ́kọ kò ní gbélé ọkọ, wọ́n gbógun tì ọ́. Ìwọ náà ó wá gbìyànjú alákọ̀ọ́kọ́ ó dàrú, wọ́n lé ọ jáde àbí wọ́n ló kẹ́rù rẹ̀ jáde, ó wá ní láéláé ó ti mú ìfẹ́ àwọn ọ̀tá ibi tí mo lọ gangan rẹ̀, ó ti mú ìfẹ́ àwọn ọ̀tá ṣẹ lórí ayé rẹ̀ nù. Gbìyànjú ẹlẹ́ẹ̀kejì, mo ti rẹ́ni tó lọ lé ọkọ 4 5 rí, gbà tó délé ẹlẹ́ẹ̀karùn-ún ló tó délé ọkọ rẹ̀. Wọ́n fi bú, ayé fi bú, ọlọ́kọ mélòó kan ọdún kìíní kan ó ní ẹ̀ṣẹ́ bọ́lọ́run ti kọrin àjò òun, ṣùgbọ́n òun ó wà á sọ ẹ̀gàn dògo, òun ó gbìyànjú pé ẹ̀gàn kò ní parí sórí ẹ̀gàn. Sítórì ìhun tó bá máa kọ́, wọ́n bá ti bí ẹ̀gàn mú, ẹ̀gàn alákọ̀ọ́kọ́, ẹ̀gàn ìpele ẹlẹ́ẹ̀kejì, tán bá fi dé ìpele ẹlẹ́ẹ̀karùn-ún wọ́n bógo ń bẹ̀. Tó yẹ ká ṣe nìyẹn lórí ọ̀rọ̀ Yorùbá nation. Àwọn èèyàn fẹ́ kẹ́nu wá kò, politician nínú wọn ọdún kẹnu wá kò, bẹ́ẹ̀ náà inú wọn àwọn ọ̀tá inú wọn dùn ní ìsìn ni pé yes ẹ wo tá a ti mú wọn lórí orúkọ ó dá Ọlọ́run ó di òye àwọ gbogbo yín lẹ́kọ̀ọ́ rẹ̀ tí ó ṣùgbọ́n ẹ̀rí ìtúnro
gbogbo yín pátápátá lẹ correct. Ọ̀yọ́ sọ pé àwọn làwọn jẹ́ Yorùbá àwọn kiri ẹ correct. Mo fún yín 100 ṣé tẹ́ fẹ́ dànù mo fún yín 100 ẹ correct. Sàdánkátà yín o ẹ correct o. Iyún ti ẹ̀wọ̀n tó gbé dání ìwo ló ní ìpele èwo ló ga jù. Àìṣe ìjà kan nù lóòótọ́ kò sí bá a ṣe mójúkò ń bẹ̀ tó àjà ń wò láàrin ìjà o, ṣùgbọ́n èwo gangan nípele tó yẹ ká kọ́kọ́ mójútó ná kí gbogbo wa kọ́kọ́ sowọ́pọ̀. Orí àǹtẹ̀mù yẹn ò yé ọ̀pọ̀lọpọ̀ wọn kàn ń fẹnu kọ ni. Ẹ káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé ibi tí ọmọdé ti ń mọ̀wọ́ wẹ̀ tá a ti ń bá gbà jẹun bọ́ ọmọdé ò tó pẹ́pẹ́ tagbaládọ́ ọwọ́ kérégbé. Bẹ́ẹ̀ náà ni Yorùbá lọ wọ́n bọ̀ àwa Yorùbá wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n. Láìdálẹ̀ Ifẹ̀ bọ́lá òun ṣe ṣẹ̀dá wa nínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè rèé ó mú kí n káàbọ̀ sínú ètò tòní òbó ní wẹ́dà yín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yóò mọ̀ bá alára kò ní gbòdì o. Gbogbo eléyìí tẹ́ rí inú abala lérèfé ayọjú lójú fèrèsé ni o, lójú wíńdò agbákòtí sí bákónì àgbébòrùn àgbéfìlà àgbégele. Bẹ́ẹ̀ náà ni àṣàbòsí àwọn politician yẹn àtúnṣàbòsí wọn lónìí o nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí nǹkan kan èjèèjì bọ́ ọba tilẹ̀ bá pin kó kálé kó kákó. Mo dúpẹ́ ìtànà Ọlọ́run ọwọ́ rẹ̀ láwa olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ni ìmọ̀ bá wa sí o ẹ̀sìn pẹ̀ ti bá wa sí. Alákọ̀ọ́kọ́ nù ìròyìn tòní àkórí ìròyìn ibi tá a yà ó pọ̀ ṣùgbọ́n ibi tá à ń lọ ò jìnnà. Wọ́n ní kí Tinubu rèé san owó tó jẹ Abiola. Mo wá ń gbọ́ tán kọ ITT international ITT mo ní ta lẹ́ ń kọrin fún wọn láwọn kan ṣe àwọn forí ń ṣe ìrántí Abiola ni mo ní àódà abẹ́ orin bọ̀dá Fẹlá kí ló wá dé tẹ̀ ń kọrin o. Gbèsè wo ni Tinubu jẹ Abiola o tẹ́ ẹ ní kórè ìsanwó o lọ́jọ́ tèmi ti mọ̀ wọ́n o nígbà tí Abiola wà láyé gan Abiola ò fẹ̀sùn kan Tinubu kó jẹun lówó kí ló wá dé ta lélẹ́ iná. Wọ́n ní gómìnà ibìkan lẹ̀ Haúsá tẹ́lẹ̀ séjìgà wa ní Lamido wọ́n lòun náà lọ́ọ̀tì ìwé mo ní òun náà fẹ́ fi jọ ẹ̀gbọ́n rẹ̀ Babangida. Wọ́n ní òun náà mọ̀ tanú àbùkù Babangida. Wọ́n nítorí ẹ̀ ló ṣe ní kí ààrẹ Tinubu san gbèsè 45 billion naira kan tán jẹ. Mo ní ẹ̀sí àwòkò yé mi. Wọ́n ní owó international telecommunication kan láyé ìgbà Muritala pé Abiola òun gbọ́ lẹ́nu Abiola wípé ìjọba Nàìjíríà jẹ òun lówó. Mo lẹ́ẹ̀bá sì sọ dáadáa ẹ ní ìjọba wọ́n ní ta ló wà lórí ìjọba ní ìsìn àmúlà rẹ̀ olódò dẹni lóòótọ́ ó ti ẹ̀sìn dábẹ́yà yóò dùn sàn yóò jù ú jọ torí ńgbà tí wọ́n wà ní gómìnà lẹ́kọ̀ọ́ náà ni wọ́n declare June 12 gẹ́gẹ́ bí ọlúdé ńgbà tí olórí gan-an ní federal tí ò rí ọ̀rọ̀ Abiola rò. Mo ní sọ́ta ni Ọbásanjọ́ àtàbíọ́lá ni ẹni mọ̀ sí gbá yán gan ẹni amọ̀fọ̀ gbá yán gan ó dá o ní débẹ̀ ìgbà can of worm ní débẹ̀ lọ́rọ̀ kan á sọ kúlẹ̀kúlẹ̀ ìdí tí bọ̀dá ìfi ń pariwo wípé kí federal government kan san 45 billion naira. Mo ní ṣe 45 billion naira ní nígbà yẹn times ẹ̀ by 1,800 iye tí náírà jẹ́ sí dọ́là ní ìsìn kò gbọ́dọ̀ jẹ́ 45 billion naira. Mọ iye tí 45 billion naira mọ̀ ṣe nígbà náà ni trillion ni ó jẹ́ kò lè jẹ́ 45 billion naira ẹ̀mọ́ ó ti fẹ́ dájà alẹ́ láàrin ọmọ Nàìjíríà o. Ṣùgbọ́n orin tí bọ̀dá Fẹlá wá kọ wọ́n wá fẹ́ káwọn èèyàn tó wá mọ̀ rántí wípé kí ni ITT yẹn gan bá dé kí ni MKO ṣe fún Nàìjíríà. Mo ní ẹ̀ńtẹ́ ń bá wí ó ti rè wàlẹ̀ àṣà àwọn ọmọ rẹ̀ ṣeré wọ́n náà ti forí jì Nàìjíríà àbọ̀ ń bẹ́ lónìí náà ni kò ní dọ́là àmú fún bọ̀dá Lamido tó sọ̀rọ̀ wá. Bẹ́ẹ̀ náà ni níbẹ̀ náà ni nínú ìpàdé tán pè yẹn náà níbi lọ́ńchì yẹn náà ni oríṣiríṣi àwọn èèyàn ti ganu sí máìkì ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ lò ń bẹ́ẹ̀ tèmi ó ní ti Amechi sàn ti ràn kàn ó sàn pariwo kiri olódò dẹni o ìjọba Tinubu ò dáa ìjọba Tinubu ò sunwọ̀n kíní kan kàṣá kíní kan káwòdì báyìí náà ṣe sórí báyìí ní kíní mo ní Amechi gbogbo wa la wà ń bì gbogbo alamọkùrù kẹrẹ ìrìn tí gbogbo yín náà rìn látòrí gọ́ọ̀mẹ̀ntì kan tẹ́ ẹ bá jẹ tẹ́ ẹ bá mu lórí gọ́ọ̀mẹ̀ntì kan ẹ̀yin náà lẹ bá Jonathan ṣe ẹ̀yin náà lẹ bá Buhari ṣe tẹ́ ẹ bá ìjọba jẹ́ tẹ́ ẹ gbélé olódò dẹ lọ́wọ́. Ṣé wọ ọkọ ni Minister of Transportation nígbà tí Buhari ni ṣé Buhari ṣe dáadáa sáwọn èèyàn yìí kí ló dé tó tí wọ́n wá ń ṣe bí angel nísìn gbogbo ilẹ̀jọ ní lọ́wọ́ ẹ̀dẹ̀ ẹ̀rú àbàwọn tiẹ̀ náà pọ̀ yọ̀n tó wà lójú rẹ kó o tó rí tójú olójú àwọn ògbésẹ̀ àkàlẹ́yìn ògbọ́n irú kan ọbẹ̀ kan ní gbogbo yín
kí ló sọ gangan tó mú àwọn èèyàn mọ́ sọ̀rọ̀? àwọn èèyàn kan ń gbé jáde, àwọn ọmọ Nàìjíríà kan sì tètè mọ́ gbàgbé nǹkan, wọ́n tún ti ń sáré bò wípé àwùtọ́ ní ẹ̀sìn mọ́ àwọn olóṣèlú yín, wọ́n máa bú, wọ́n á sọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́, ẹ ti mọ̀ wọ́n, wọ́n á sọ, àwọn èèyàn wá tètè gbàgbé wípé kinní kan, wọ́n á sọ ibi tí ìnira ti mọ̀ ọmọ Nàìjíríà, ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, wọ́n ra bu omi rin díẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ wọn pé ẹ̀yin ọmọ Nàìjíríà làwọn wà, kí irú amẹ́sìyàn náà mọ̀ sọ wípé àwọn ọmọ Nàìjíríà ò jáde síta, wọ́n sí kinní kan, kò lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ tèmi. à ń bọ̀ mbẹ́ ohun tó sọ tí ọ̀rọ̀ rẹ̀ tó fi jẹ́ ọ̀rọ̀ yẹpẹrẹ. àmúbọ̀ wà fún ilé náà ni kò ní dọ́là bá bá kó ń bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ arákùnrin kan. mo ti lo kíní ìrí nínú live chat wa, tí bí àwọn gómìnà yín ṣe ń bò yín, bó ṣe ń bò àwọn ọmọ Nàìjíríà mọ́lẹ̀, bó ṣe ń jẹ àjẹbánu àjẹrá lẹ́yìn nígbà tán bá wà lórí oyè àti ìgbà tán bá kúrò lórí oyè. ẹ sì rántí pé bọ̀dà Gbénga èèyàn gidi sọ wọ́n ní abẹ́ bọ̀dà Gbénga Daniels, wọ́n ṣe èèyàn gidi. nígbà tán kúrò lórí oyè tán lógùn state, wọ́n lọ di sẹ́nítọ̀ ni wọ́n báyìí wọ́n wà lára àwọn tí ń ṣe agbátẹrù bí Ìjẹ̀bú ó ṣe ní ìpínlẹ̀. wọ́n ní àwọn ò fẹ́ jẹ méjìlá bá àlàdé, ẹ̀rí ọkàn jẹ́ àwọn. wọ́n kọ lẹ́tà sí gómìnà wọn tó wà ń bẹ̀ ní ìsìn lógùn state, Ìbíkúnlé kọ́ ló wà ń bẹ̀. wọ́n kọ lẹ́tà sí gómìnà wọn tó wà ní Ògùn state ní ìsìn ìbọ̀dá àpọ̀pọ̀ ọ̀hún, àbí Ìbíkúnlé náà kọ sí wọn, omi ilé ìtàn kọ sínú wọn. wọ́n sàkọ lẹ́tà, wọ́n ní àwọn ò fẹ́ mọ́ jẹ méjìlá bá àlàdé mọ́, gbogbo ẹ̀tọ́ àwọn tó jẹ́ ìfẹ̀yìntì gẹ́gẹ́ bí gómìnà, wọ́n ní owó pẹ́ńsàn táwọn ń gbà, wọ́n ní ẹ fagilé. ṣùgbọ́n àwọn nìkan la rí tán jáde. mo tún wá bá fọ́nrán yìí, mo tún sálábà pàdé fọ́nrán yìí, mo ní wọ́n tún wá mú tó yín létí ká fi rán ra wa létí. kò ṣẹ̀ṣẹ̀ lẹ̀ wa, arákùnrin yóò ṣẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n yóò refresh memory wa kẹ́ ẹ lè mọ àjẹbánu àti tí àwọn gómìnà yín sign, gbogbo ìjẹkújẹ tán jẹ lórí oyè, àti tí wọ́n tún buwọ́lù wípé àwọn ọmọ jẹ títí táwọn ó fi kú gẹ́gẹ́ bí owó fẹ̀yìntì, àti pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn wọ́n tún ti wà nílé ìgbìmọ̀ asòfin, wọ́n ń gbà nílé ìgbìmọ̀ asòfin, wọ́n tún ń gba owó fẹ̀yìntì. ẹni rọ ni à ń bọ̀ ń bẹ́ a sọ̀rọ̀ ilé lórí, a fi ti Edo State ṣe example, òun láà fi ṣe example lónìí. lónìí náà ni kò ní dọ́là. bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ̀ tán á dé ìpínlẹ̀ Èkó. wọ́n ṣe primaries wọn lánàá fún àwọn alága àbílẹ̀, primaries APC, ẹgbẹ́ APC. lábá rò pé bóyá wọ́n ṣe sí yẹn náà gbogbo ayé ló ti gba ń tán ṣe. láwọn kan bá jáde wípé kò rí bẹ́ẹ̀ o, wípé kò sí bí ọ̀bọ ṣe sorí tí náà kí o ṣe, wọ́n dá ayé fẹ́ nìkan, àti wípé kì í ṣe estate yẹn ogún, pé kì í ṣe òṣèlú Èkó, kì í ṣe ogún anybody. mo ní ta ní sọ̀rọ̀ yìí, wọ́n ní ṣé èmi ò dá wọn ní ara àwọn ẹgbẹ́ APC náà, mo ní mi ò fẹ́ mọ̀, mo ní ṣùgbọ́n ta ní ń bá wí, ibo ní ń ju òpó ọ̀rọ̀ sí. wọ́n láwọn náà mọ̀ màdírẹ́sì ibi tó sọ òpó ọ̀rọ̀ sí. wọ́n kàn ń dẹ́ra wọn mọ́ agolo ni, adìyẹ ń jẹ fún ara wọn, bàbá onílò òkóso adìyẹ ń jẹ fún ara wọn. tẹ́ ẹ bá gbọ́n tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní ìsìn pẹ̀lú politics Èkó, wọ́n láwọn alágbára ló ń fi agbára lọ́wọ́ mú tán yan àwọn èèyàn síbẹ̀ bó ṣe wọ́n, gbogbo àwọn tó kàn tán ti ń tò bọ̀ ẹ̀wọ̀n bẹ́ẹ̀ bá wà lórí ìlà tó ti fẹ́ẹ̀ kàn yàn sáà mo rántí ìgbà tá a rèé mọ́ tò fún epo ńgbà scarcity, yóò ti fẹ́ẹ̀ kàn bóyá láti dájí ló ti jí tó ti rántí wọn tí ìran yín lọ repo rí, àti kerosene o àti petrol, yóò ti fẹ́ẹ̀ kàn. kì í ṣe láì tèkó náà ó sojú mi díẹ̀ ń Bàrígà, ṣùgbọ́n kì í tiẹ̀ ṣe láì tèkó lèmi ń sọ yìí. láì tèkó mo ti mọ̀ pé kò sí láì lẹ́kọ̀ọ́, anybody ló lè dé, àmì lè dé kán dàrú, àwọn ọmọ ọ̀tá lè dé kán dàrú, tọ́tù mọ́ gbowó lọ́wọ́ ẹ̀yin oníjẹríkàn tẹ́tò ìlú òkè ni mò ń sọ yìí. láì lè tó wọ ilé epo kan wà ń fẹ́, wọ́n ń pè bẹ̀ ní AP, ó súnmọ́ 7 day báyìí, 7 day Adventist ẹ̀ ń bá mọ̀ fẹ́ dáadáa ní Mọ̀dẹ́kẹ́ ọ̀nà ọ̀fẹ́ ní Ifẹ̀ náà ni a fẹ́ mọ̀ gba Mọ̀dẹ́kẹ́ lọ ọ̀fẹ́ tá a bá ń bọ̀ láti OAU táwọn wọnú Ifẹ̀, tẹ́ bá ti kúrò ní Mayfair hotel lọ́ọ̀kan báyìí lẹ́ẹ̀kan AP, a sì tò débi wípé a tó ààyè kọ́rọ́dú bó bá ti kún nínú ilé epo a tún wọ inú street a mọ̀ tó lọ. mo tó ìtò kan mo àtòtò kan débi pé a sì tò dé ilé mi
lọ́jọ́ kan a tó jẹ̀ríkà a sì tó délé mi a ti tó ọjọ́ méjì rí tó ní kálukú ó fi jẹ̀ríkà rẹ̀ lẹ́sùn táwọn èèyàn ó tún ti dàrú bó ṣe rí nù fáwọn APC kò ní ìsìn wọn wá ń lálàsì mú ní ẹ̀ tí ìmọ̀ nǹkan kan àmọ́rọ̀ wọn bọ̀ lónìí àfọ̀n pa wẹ́dẹ́ ó dá àwọn ẹja kó mbẹ́ àwọn ẹja wá sáré dé South Africa là ń lọ torí mo kọ́kọ́ fẹ́ mú ti Zamfara ní ṣùgbọ́n inú Sanwó-Olé láti lò kí ló ń ṣẹlẹ̀ ní South Africa pẹ̀lú adúrú ogun apartheid tàn jà wọ́n láwọn kan Afrikaners funfun ní ẹ́ ṣùgbọ́n minority ní ẹ́ wọ́n mọ níwọ̀n ṣùgbọ́n wọ́n ní wọ́n wá ń fọwọ́ lálẹ̀ fáwọn dúdú ìjà sì wà láàrin Amẹ́ríkà ìyẹn ti Trump àti kì í ṣèjà náà la lè pè ṣùgbọ́n wọ́n ní àsọ̀ wọ́n ṣẹ̀tanú ara wọn torí lẹ́nujọ́ mẹ́ta ẹni Trump tó lé ìjọba Amẹ́ríkà sáà tó lé ambassador South Africa nílùú wọn ó lé wálé pé àwọn ò ní gbà kó mọ̀ tẹnu àbùkù lu ìjọba àwọn àti ààrẹ àwọn kàn kó o sì rò pé àwọn ó gbà ọ́ láàyè kó o stay sínú ìlú àwọn láíláí ẹsẹ̀ ìdí ẹ̀ àwọn ò fẹ́rú eléyìí ṣùgbọ́n nígbà tí ó fi dé South Africa heroic welcome làwọn tiẹ̀ fún wọ́n sáà wọn ta síra wọn ẹ̀sìn mọ̀ pé South Africa àti Russia báyìí wọ́n dọ́gba ṣùgbọ́n kí ló wá dé tí South Africa fẹ́ mọ́ gbéná wojú Trump torí Trump fẹ̀sùn kàn wọ́n lórí ọ̀rọ̀ ọlẹ̀ wípé wọ́n ń dọ́gbọ́n gbalẹ̀ wọ́n ń dìjà alẹ̀ fún àwọn white yẹn wípé wọ́n ń fìyà jẹ wọ́n àfi bí Trump ṣe buwọ́lùwé tó sọ wípé òun fẹ́ gbà àwọn white yẹn láàyè tán bá lè wá sátìpó refugee nílùú àwọn mo ní so débẹ̀ ni ṣé ìṣe wípé ọ̀rọ̀ yìí ó fẹ̀ lójújú bá a ṣe ń rò lọ kí ló dé gan tí South Africa náà ń fọwọ́ lálẹ́ láwọn kan náà bá ní káwọn dá South Africa ló ń jáde pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún dúdú náà mo ní ṣé lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n náà ń ṣe bẹ́ẹ̀ fún dúdú mo ní kàn jọ o Amẹ́ríkà náà sì rèé tó ráwọn kan náà ń bu Amẹ́ríkà ṣùgbọ́n ìwà ní ẹ̀yàn ọmọ Nàìjíríà mọ̀ bọ̀ bu Amẹ́ríkà o Amẹ́ríkà fún odidi Ọ̀yọ́túnjí Yorùbá community wọ́n fún wọn ńlẹ̀ o tán sì dà wọ́n láàmú o bí ọ̀rọ̀ minority náà jẹ́ ní USA o ṣùgbọ́n wọ́n recognize wọn gẹ́gẹ́ bí Yorùbá race kan ṣùgbọ́n irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ South Africa bó tẹ̀ jẹ́ pé àwọn náà ìjà apartheid ó ti kọ́ wọn lọ́gbọ́n wọn ní ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní ìbọn bọ́ba àkóso ṣùgbọ́n só yẹ kán wá máa fojú àwọn èèyàn ìráre ṣùgbọ́n wọ́n láwọn èèyàn náà nílọ́wọ́ wọn náà díẹ̀ rú wọn ní wọ́n ń dá sófin wọn gbà kí black kò débẹ̀ mo nílé Ọ̀yọ́ tún jẹ́ àwọn white ń lọ bẹ̀ tán recognize ìlú wọn tán recognize root wọn wọ́n ní gbogbo àyè ló gba anybody lọ́yọ̀ tún jí wọ́n ní ṣùgbọ́n irú ibi tán ń pè ní ọ̀rá ní ọ̀mà àbíkí náà ń pè South Africa ló sáwà wọ́n náà sáti fún wọn ní encouragement pé tán wá mọ̀ sátìpó à ń bọ̀ ń bẹ̀ sẹ́yìn ọmọ Amẹ́ríkà fọwọ́ sí iṣẹ́ dá ìlú mi pètò community mi fún ọ ni àbí ẹ̀ẹ́dàn pọ̀ mọ́mọ́tọ́ à ń bọ̀ ń bẹ̀ bọ̀dà arẹ́mìrẹ́mi ẹ̀ wá dáa lóhùn wo bàbá kò mẹ́ adé lẹ́gbẹ̀ẹ́ aṣòfin o níbi tá a ti ń gbọ́ tí wọ́n sọ wípé méjìlá sọ lórí ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ aṣòfin àádé ti House of Rep bẹ́ẹ̀ náà láàdé ti Red Chamber ní Senate ẹ jẹ́ àkọ́kọ́ mú ti Senate pọ̀n lórí ọ̀rọ̀ àwọn àmì tán pa lánàá ẹ tún rí eléyìí tá a tún lò fún yín a sì sọ lánàá lẹ́yìn àwọn tán pa wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn àmì lọ àwọn lẹ́ẹ̀rí inú abala lérí fèyìn ẹ wò bọ́n ṣe dá wọn gúnlẹ̀ wọ́n retí ọjọ́ kú wọn ipa àyà nínú kán rẹ́ wọn lọ́rùn bá a bá kúkú rí fídíò rẹ̀ á tún wọn sọ bá a bá lè lò á kàn sọ ń pa rẹ̀ ni o á kàn sọ ń pa rẹ̀ ni wọ́n pa àwọn kan wọ́n jí àwọn kan gbé lọ ẹ wo àwọn àmì bọ́n ṣe ń ké lánàá bọ́n ṣe ń ké wọ́n ń ké gidi wọ́n gbàgbé pé àmì ni àwọn wọ́n ní akíkanjú ṣùgbọ́n ọmọ akin ò gbọ́dọ̀ sojú ṣùgbọ́n ilé ìgbìmọ̀ aṣòfin ti wá ń pẹ̀pẹ̀ wípé ẹ kó àwọn àmì jáde sí i ṣé wọ́n kú ní ẹ kó wọn jáde mo ní wọn ará bí òka ẹ̀mí sí nítorí ẹ kẹ́ẹ̀sì máa sóbà kẹ́ẹ̀sì máa ṣe 1 minute silence ojoojúmọ́ bóyá fọ́sẹ̀ kan ìbínú àwọn àmì ò sì dáa tẹ̀ ń ṣe báyìí ṣe àwọn ọmọ ṣe ológun bí ẹni pé wọ́n ìṣe èèyàn kan bá ní kán káwọn ọmọ wọn síta gbogbo ẹni bá lọ́mọ nínú àwọn senate nínú àwọn gómìnà nínú àwọn ọlọ́pàá nínú àwọn àmì gangan fúnra wọn firstborn wọn pàápàá jùlọ wọn ní kán lọ ẹ̀ńróòlù wọn sí iléeṣẹ́ ológun kán dá ọmọ pọ̀ kán dá àwọn tọ́ pẹ̀lú àwọn repentant Boko Haram kán fi àwọn ọmọ citizen lẹ̀ àwọn ọmọ mẹ̀kúnnù kán fi wọ́n lẹ̀ à ń bọ̀ ń bẹ̀ wọ́n ganu sí máìkì bàbá kò ń bẹ at the House of Rep lórí ọ̀rọ̀ rotation ẹ jẹ́ àmọ́ rotate presidency mo ní
rotation ṣé àti ìmọ̀ rotate ẹ̀ ni wọ́n rotate ẹ̀ ni according for me èmi rò pé wọ́n ti ń rotate ẹ̀ ó ti kan ẹni báyìí ló kàn tó mú èèyàn kan jáde tó ní èmi ló kàn ẹ ti mọ̀ pé rotation ni kí lẹ tí wọ́n ń àbádòfin wọlé tó ń gbé kiri wọ́n ní wọ́n rotate ẹnu ẹgbẹ́ òṣèlú ní mo ní ẹgbẹ́ òṣèlú gan wà lágbára kò fẹ́ lágbára ju ilé ìtẹ́yìn ìjókòó ti tẹ́lẹ̀ fẹ́ mọ́ sófin lọ níta ti ń rotate ẹnu ẹgbẹ́ òṣèlú ibì kan láàzónù ẹ̀sì ibi láàzónù ẹ̀sì ṣùgbọ́n wọ́n ní àwọn òfẹ́ lójú tiwa gan ó ti jọ bí ẹni pé ó ti wà nínú òfin aláwọn kan bá mi jiyàn lọ́jọ́ sí wọ́n nínú òfin Nàìjíríà ló wà wípé tí Yorùbá bá ti ṣe tán lẹ́yìn náà ló kan Ìgbò lẹ́yìn náà mo ní mọ iye ethnicity tó wà Nàìjíríà wọ́n ní wọn lo ethnicity wọ́n mọ̀ tó 275 àbí 375 wọ́n ní ó jù bẹ́ẹ̀ lọ wọ́n láì mọ iye àwọn ethnicity tán ti fọ́ọ̀mù báyìí nígbà tán ti sílẹ̀kùn fólè táàmọ̀ ṣé Fúlàní wà ní ethnicity Nàìjíríà tẹ́lẹ̀ dàtàn wà gan bóyá 1% àlejò náà sì kà wọ́n sí wọn kà wọ́n máa ra ethnicity gangan ṣùgbọ́n ní ìṣẹ̀yàn náà ti 30 million kan náà pé ra wọn lọ́jọ́ sí kò tí ì pẹ́ náà ìkan náà mìíràn tí a la wọn tó ní 30 million ní Fúlàní abẹ́ẹ̀rì lọ́rọ̀ kan wọ́n ní kò sí inú òfin Nàìjíríà ẹ má jiyàn o inú òfin àwọn political party ló wà àwọn náà ń rotate o ibi ní kò sì múlẹ̀ náà ń tó fà tí òfin múlẹ̀ tí Àtíkù tó fi ń fojoojúmọ́ fẹ́ pé òun lòun ò lè wájú nínú PDP òbí tán bá PDP dé àmú ti House of Rep wà fún ọmọ El-Rufai náà Ganu sí Mike ó láwọn ò fọwọ́ sí bẹ́ẹ̀ náà láwà tara ṣàṣà á dé ọ̀dọ̀ Àtíkù àtàwọn asọmọgbé wọn kan nínú ẹgbẹ́ PDP agbọ́ pé Bùkọ́lá Sàràkí náà òun náà ló líìdì wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ wọ́n ṣe meeting mo sì gbọ́ pé Wike náà lọ àti ẹ̀ fi ṣàwàdà wípé kán fún Wike ní tíkẹ́ẹ̀tì presidency bàbá wa kan ní wọ́n bá fún Wike ní tíkẹ́ẹ̀tì presidency PDP pé kò lè dìde ìdìbò lòdì sí ọ̀gá rẹ̀ o pé yóò place ọwọ́ ọ̀gá rẹ̀ ni yóò kàn hands down ni pé òun fúnfún Tinubu láàyè pé àwọn PDP ó bá wọn sunkún láwọn náà ò ní ṣerú mistake yẹn lọ́rọ̀ kan àmọ̀rọ̀ wọn wá fún yín kí ló dé tí Àtíkù ń pariwo pé àwọn èèyàn ń dìfẹ́ẹ̀tì jù wọ́n fẹ́ gbé òfin kalẹ̀ láti fìyà jẹ àwọn tó ń dìfẹ́ẹ̀tì wọ́n ń fojoojúmọ́ dìfẹ́ẹ̀tì báyìí ní o sínú ẹgbẹ́ APC bẹ́ẹ̀ náà ni àwọn APC náà Ganu sí Mike sí ọmọlẹ̀ náà sọ̀rọ̀ ó ní kí Àtíkù kó yé sunkún mọ́ tàbí kó wá abọ́ kó mọ́ sunkún sí tí ò bá rí èèyàn rẹ̀ wípé òun ó tú àṣírí rẹ̀ mo ní àṣírí olùfẹ́ tú ó ní tabadé inú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ náà làwọn kan náà Ganu sí Mike ṣe sínétọ̀ kí lórúkọ bàbá yẹn náà mo ti gbàgbé ó kọ wọn sínétọ̀ tí wọ́n gbé sí Àpábíọlẹ̀ ọmọ Yorùbá látèkìtì ẹ ti mọ̀ wọn àwọn náà bá Ganu sí Mike pé kí ló dé àwọn èèyàn sọ pé àṣà mú ìròyìn wá fún lórí ọ̀rọ̀ defect or no defect tí ó bá kó mẹ́ àṣàrè gbé òṣùbà káre fún ìjọba Nàìjíríà ẹni kí náà ṣe ẹjẹ́ àyìn wọn mọ́ bá ṣe dáadáa àbí ẹjẹ́ àyìn wọn ká mọ̀ fi owó ẹ̀ ṣe kìíní kán lè mọ̀ páwa òwà bias wọ́n ní lórí ọ̀rọ̀ ogun àwọn aláìlera bóúnjẹ ṣe wọ́n lóògùn náà wọ́n ìyẹn ló ń jẹ ọkà lóògùn gbogbo ẹ̀ yí wọnú ara wọn ní òòlè lóògùn láì jẹun wọ́n sì máa sọ fún àná àwọn oògùn kan wà tí wọ́n lò tẹ́lẹ̀ kan ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní ìjọba ti gbé ètò kan kalẹ̀ tán ń pè ní Medipol pé wọ́n fẹ́ mú ẹ̀dínwó bá oògùn mu ni ìròyìn ayọ̀ for the first time yóò mọ̀ dáa ọjọ́ wo la mú ròyìn kan wá fún yín tárábìnrin kan tó ní àrùn ṣé sẹ́mìsẹ́mì náà máa ń pe asthma kí ni tán máa ń lò tó sọ iye tó ń rà tẹ́lẹ̀ tó sọ iye tó bá dé ní ìsìn bí 100% or 150% increment wọ́n lóògùn wọ́n gidi àwọn kan sì wà wọn lè ṣe kán mọ́ lóògùn lójúmọ́ bóun náà ṣe wá fẹ́ ṣe ọ̀tọ̀ lówó oúnjẹ ọ̀tọ̀ lówó oògùn bí ẹ̀ bá sì jẹ nǹkan gidi nínú oúnjẹ gan ni oògùn tó ṣiṣẹ́ lọ́rọ̀ kan ìjọba láwọn ti gbé ètò dìde o àwà sọ́npa ẹ̀ á mú àwọn tí ọ̀rọ̀ yé á mú wọn wá àwọn náà Ganu sí Mike àdúrà làwọn fi tì wípé kọ́lọ́n di owó ọlọ́run di owó ọ̀kẹ́ o. ó dà ní rí jù báyìí lọ nínú gbogbo abala àkórí ìròyìn wa ní pápápá ẹja wọnú abala tí ó mọ̀ kan abala sọ pé pọ́ọ́r abala sáná wọlé ibi tá a ti mọ̀ ya fọ́tò ayọ̀ fọ́tò oore ọ̀fẹ́ abala tẹ́tì sọ Mushin mo fẹ́ wòye yín tà Mushin ọlọ́ọ̀ṣà ẹ̀sìn yẹn sínú pákà mo ti yà yín fọ́tò ayọ̀ a ní lo fọ́tò wa fún ìbànújẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè mú kí gbogbo yín o ó dá lálákọ̀ọ́kọ́ nú abala ti sáná wọlé ẹjá dé ọ́fíìsì JAMB
torí a mú ìròyìn kan wá fún yín lánàá níbi tí àwọn òbí ti ké gbàjarè síta tán pariwo wípé ẹ mọ̀ pé àwọn ọmọ àwọn ní olórí dọ́ta mọ́, ẹ mọ̀ kọrin olódò rabata ojú ẹja ló mọ̀ ọ́n jẹ síléètì ló mọ̀ ọ́n lò ò ní lo pépà. wọ́n ní ẹ mọ̀ kọ́ fáwọn ọmọ àwọn mọ̀wé, ẹ̀yin lẹ́mẹ́ẹ̀ nǹkan kan ṣẹlẹ̀, ẹ kó pépà script àwọn ọmọ àwọn jáde, ẹ kó jáde káwọn ọmọ àwọn wá máàkì amúròyìn wá fún yín lánàá. jáàmù náà ti wá dáhùn báyìí, wọ́n náà ti ṣe rí i, wọ́n ní gbogbo eléyìí, wọ́n ní lóòótọ́ àwọn èèyàn fèèlì lóòótọ́, àwọn ó gbìyànjú, àwọn ó review ẹ̀, bó bá já àwọn òṣìṣẹ́ àwọn ló ṣàṣìṣe. mo ní kí ló dé tẹ̀yìn ò sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tẹ́ ń fọwọ́ lálẹ̀, ẹ lè ṣàṣìṣe, ètò tẹ́ gbé kalẹ̀ fún anti-malpractices gbóhùn ló ń ṣiṣẹ́, táwọn èèyàn sì fèèlì báwọn. ẹ̀yin ẹ mọ̀ wípé olówó tí tálíkà bá ń bá rìn fógún ọdún tó sì ń tòsí, kó padà lẹ́yìn olówó ni o. torí ẹ̀ Yorùbá fi mọ́ sọ wípé òṣàbò ò lè gbè mí, fi mí lẹ̀ bó ṣe bá mi, fi mí lẹ̀ bó ṣe bá mi. ṣé gbogbo ọmọ náà ni wọ́n ń cheat ni? ẹ jẹ́ àgbọ̀n tí èsì tí JAMB tán fi dá àwọn òbí lóhùn. Looking at the complaint from these states, majorly some few states in the southeast and perhaps Lagos, and these officials, these experts that we brought, we're opening our system to them to go in, to look at every responses that these candidates have given. And where there are sufficient reason for us to act, we will do the needful. We've done that in the past. The issue of subjecting our script for public scrutiny, we've done that severally. In 2012, if my memory does not fail me, we called candidates who came and marked their script themselves. We gave them the marking scheme. They marked their script themselves, scored themselves, and they arrive at the same judgment and all those things. But that does not mean that what we're having this year, because we've never had this avalanche of complaint from candidates. And that explains why the registrar, Professor Ogbeni, is leading the team and is not taking it lightly, and is going to look at it critically, and the needful will be done. ṣùgbọ́n báyìí gẹ́gẹ́ bá ṣe ń gbọ́, wọ́n ní Registrar JAMB, wọ́n ní wọ́n ń wa ẹkún mu ní báyìí ò tán nu ojú lẹ́ẹ̀mẹ́wàá nítorí pàṣírí ti tú. wọ́n sì ti rí wípé àtọ̀dọ̀ àwọn ní àṣìṣe ti wá. mo ní àkánkán rè rí sáyẹn, wọ́n ní èmi nìkan kọ́ mo sọ bẹ́ẹ̀. wọ́n lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti ń pè fún resignation wọn wípé rèé kọ̀wé fipò lẹ̀ mọ́sẹ́ yín níṣẹ́ pé irú àṣìṣe burúkú wo leléyìí ajẹ́pọ̀ ti pẹ́tẹ́ ti ń parọ́ máwọn ọmọ páwọn ọmọ ní ń fẹ́ẹ̀lì, àwọn ọmọ ní ń fẹ́ẹ̀lì. wọ́n ní 370 kásá ní 380,000 students náà máa rìsíìtì báyìí. mo ní nígbà tí odidi iye students eléyìí tẹ́ ní ọwọ́ yín láṣìṣe wọn ti wá, àwọn tẹ́ ẹ wá náà páàsì ńkọ́? a jẹ́ wípé àṣìṣe wà nù yùn náà. sẹ́ẹ̀ni tún gbogbo JAMB ṣe báyìí láwọn ọmọ ọlọ́mọ ẹ fẹ́ wéṣì kádàrá wọn. abẹ́ẹ̀rí ẹjẹ́ gbọ́ bó ṣe ń sunkún tí ń nu ojú tí ń wa ẹkún mu. Yorùbá bọ̀ wọ́n ní asunkún rojọ́ ilé ní tú. Despite being able to identify the source of the problem and the affected centers, we are conscious of the painful damage it has inflicted on the reputation of JAMB. As Registrar of JAMB, I hold myself personally responsible, including for the negligence of the service provider and I unreservedly apologize for it. And the trauma it has affected Nigerians to, directly or indirectly. Once again, we apologize and assure you that this incident represents a significant setback for the board's reputation. We remain committed to emerging stronger in our core values of transparency, fairness, and equity. It is our culture to admit error because we know that in spite of the best of our efforts, we are human. We are not perfect.
ó mà ṣe o sọ bẹ́ẹ̀ nígbà tẹ́ kọ́kọ́ jáde ó sílẹ̀ ń lé ẹnu o wípé anti-malpractices yín ni kò sẹ́ni tí ìṣàṣìṣe anyways wọ́n ti láṣìṣe làwọn ṣe wọ́n ní ọlọ́run nìkan ló perfect àwọn ò perfect o bàbá ti sunkún o ṣùgbọ́n àwọn ẹgbẹ́ yunifásitì UTM nkankan wọ́n ti ní àwọn ò gbé lọ kóòtù àṣìṣe burúkú lélẹ́yìí tó ṣe yìí dáméjì sí ẹ̀ pọ̀ bóyá bàbá ò wá resign ni kò tí ì yẹ ó mà ṣe o àṣìṣe burúkú lélẹ́yìí ó kọjá abẹ́ wọ́n ti ń dé àṣìṣe mọ́ra ti pẹ́ ọlọ́run ló lélẹ́yìí yóò tú síta àwọn òbí náà fárígá wọn làwọn ò ní gbà. In some centers or whatever, for these 379 candidates, there will still be more. For me, I don't know why there should be this rush to want to just to attend to this. I know, I mean, if you look at the breakdown of the number of persons when the results were released, about below 1.5 scored 200, and then we are now going to conduct for about maybe about 400,000, 379, so to say. What will be the fate of the 1.1 million remaining? They will also come up. So I think that, in retrospect, I think what we should do, we shouldn't rush to go and conduct exam for even majority of the candidates who are presently writing WAEC, their WAEC exam. What's the rush about? I'm not even sure the committee set up by JAMB itself for the review has seated. Wọ́n ti síìtì o ọ̀la Thursday ni wọ́n dá fún ọmọ Nàìjíríà pọ́n máa síìtì àwa àmọ́ àwọn tó sáré review báyìí o tí wọ́n fi wá rí gbogbo àṣìṣe yìí ṣùgbọ́n yẹ kán ní sùúrù Èkó àti ibìkan nílẹ̀ Ìgbò nìkan ni wọ́n ti fẹ́ rí síìtì ẹ̀mọ́ ìwòye 1 something ṣe 1.5 àbí 1.9 náà ló score below 200 ẹ ní sùúrù kẹ́ ẹ kúkú fẹ̀rọ̀ wẹ̀lẹ̀kẹ̀ bó sì yẹ ká mọ̀ wípé ẹ ṣàṣìṣe lójú páálí kẹ́ ẹ sì farabalẹ̀ kẹ́ ẹ fi túnṣe eléyìí tẹ́ ń wá ń sunkún wájú kámẹ́rà tẹ́ ń ganu sí máìkì tẹ́ ń sunkún ìyẹn kọ́ ló máa solve problem o àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń béèrè wípé owó táwọn ọmọ san àti bọ́jẹ̀tì tíjọba fún wọn kan fi ṣe exam tí wọ́n sì ti ṣe tó mẹ́hẹ̀ báyìí ibo náà ti fẹ́ rówó ṣé owó àwọn aráàlú owó rí táwọn èèyàn ń san ṣé wọ́n tún lọ tọwọ́ bọ̀ àbí owó àpò ara wọn náà ti máa mú owó tán máa fi ṣe exam tó fẹ́ tún ṣe fáwọn ọmọ báyìí èmi ò tí ì mọ ọmọ ń bí náà ni òṣòwò yín náà tún lo àbọ̀n ìyàwó torí wọ́n ròyìn iye tán fi ń sit exam tán fi ń pèlò exam o invigilator ó gbà gbogbo ẹ̀ ó ṣe Jambu ṣé wọ́n ní integrity mọ́ báyìí sáà lè trust Jambu. ó dáa káàbọ̀ padà ẹja wa sáré dé Zamfara níbi tá a ti rí tí wọ́n náà ń pín ATM card mo láàyà sóǹsùn ní àbò ńlálà wọ́n ń pín owó àbọ̀ ń pín ATM card ó ní wọ́n ń pín ATM card àwọn wo ní ń pín ó ní gómìnà ní ń pín fáwọn aráàlú Zamfara ètè sọnù mo rí mú ṣé lóòótọ́ wọ́n ní sọ wá ṣàjèjì ni ṣe mọ́ fáà náà ní ATM card ń bí mo ní àyà kì í mọ̀ sí ATM card náà fún wa gift card lámọ̀ lé pé lóòótọ́ owó ló wà lórí ẹ̀ ó ní ìkankan náà ní debit card ni mo ní òkè ó ti yé mi. ó ní ìtọ́jà káàrẹ̀ Tinubu máa ṣe nìyẹn iṣẹ́ return transfer owó sínú àkáǹtì àwọn èèyàn ó ní kò yẹ kán ṣe bẹ́ẹ̀ rárá ó ní ATM ló yẹ kán mú ní the same thing náà ní kán sátìlẹ̀ trace bó ṣe wọlé bó ṣe jáde iye àwọn èèyàn tí wọ́n jẹ àǹfààní owó yìí mo ní kí náà ló ṣẹlẹ̀ sọ ń sọdún ni tó ń ṣe birthday ni tó fi ń fún wọn ní gift ni ó ràǹkárá ó jẹsẹ̀ mọ́ ó ní rárá ó ní wọ́n fi alleviate poverty ni ó ní Ọ̀gbẹ́ni yẹn ń gbìyànjú gidi gan ni ó ní ó ń ṣiṣẹ́ takuntakun mo ní ṣe lóòótọ́ ṣe wọ̀ dé Zamfara ó lóun ò dé bẹ́ẹ̀ mọ́ wò lórí ẹ̀rọ ayélujára ẹjẹ́ àsáré wò ká wo ìdí tán sí ń fún wọn lówó wọ́n fà náà lówó ń bì ẹ tẹ̀sí náà ká kọ́kọ́ gbọ́ ká wá sọ díẹ̀ nínú ẹ̀. The federal government's conditional cash transfer scheme, a social protection program supported by the World Bank, targeting poor and vulnerable households with financial assistance to improve their standard of living. Each beneficiary will receive the sum of 75,000 naira, facilitated through debit cards linked to individual accounts for ease and transparency. As we embark on the distribution and activation of debit cards, we take a bold step towards ensuring financial security, accessibility, empowerment for 279,534 beneficiaries across the states.
The State Commissioner for Humanitarian Affairs and Relief Matters, Salisu Safe, gives a detailed breakdown of the registration and verification process. The purpose of this empowerment is to enable you to invest in your future so that you can support yourself and your families and contribute to the growth of our local as well as national economy. I therefore urge you all to use this opportunity wisely, invest in entrepreneurship, and become self-reliant. Ó náà lẹ ti rí yẹn o ń bí gan ó kàn jẹ́ pé ó lè jẹ́ ìgbà ọdún ó lè jẹ́ ìgbà Easter ó lè jẹ́ ìgbà bẹ̀tì ìgbà kíní la mọ́ gbà jù ìgbà December tọ́dún bá ti fẹ́ parí gift yóò kàn ibi iṣẹ́ wọ́n kàn mọ́ mú káàdì lé ọ lọ́wọ́ nínú envelope ṣùgbọ́n olójú supermarket tó ti lè lọ náà wọ́n sì ń trace ẹ̀ ibi iṣẹ́ ó fún ọ bónọ́ọ̀sì máa jáde ní ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì náà ń bá wà eligible láti gba bónọ́ọ̀sì tí tó fọ́ọ̀wé ní kò sílùú tí ò ní òtòṣì ó kàn wà bearable ó wà minimal nílùú òyìnbó ni kò sí ìlú tí ò lòtòṣì gbogbo èèyàn kan ní wọ́n gba bónọ́ọ̀sì o gbogbo èèyàn kan ló wà eligible sí bónọ́ọ̀sì o ẹni tí wọ́n máa ń fi salary grade wò ni ìwọ tí salary ẹ lọ́dún tó bá wọ iye báyìí o lè gba owó o lè apply fún ṣùgbọ́n bó o bá kọjá bẹ̀ bó bá rè apply fún ọjọ́ tán bá mú ọ wọ́n ní láwọn ò fún ọ ní Europe bí wọ́n fún ọ ṣùgbọ́n ọjọ́ tó bá san ọ làágùn san ni o ọ làágùn gidi san ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà mo ẹjá kí kó kúṣẹ́ ó gbìyànjú ṣùgbọ́n àwọn kan wá ń san wọ́n ní transfer tààrẹ Tinubu ń ṣe ló dáa jù tán bá lè trace ẹ̀ mo ní kí ló dé owó ìgan kò yẹ kán ṣe mọ́ ṣe bí World Bank kò yẹ kán pín yẹn ni mo lówó ìgan kò yẹ kán pín bẹ́yẹn mọ́ ṣe bí World Bank ń sọ fún wọn wípé kán mọ́ pín yànmọ̀yànmọ́ mọ́ wípé àwọn ọ̀dọ́ wà Nàìjíríà tó jẹ́ pé unemployment ń pa wọ́n kú lọ unemployment àìríṣẹ́ pé owó tẹ́ ẹ save lórí subsidy ẹ̀bàjẹ́ ọmọ ọwọ́ federation account yóò tún jẹ́ kí náírà lágbára sí bẹ́ẹ̀ náà ni ẹ wà á gbèrò tẹ́ fi ṣe tí ó fi alleviate àwọn ọ̀dọ́ ní kẹ́ ẹ tágẹ́ẹ̀tì báyìí àwọn ọ̀dọ́ bá dáa díẹ̀ ló kù nú àwọn ẹ lè wà á máa sẹ́ndì owó bẹ́ẹ̀ ṣe ń sẹ́ndì ẹ̀ sáwọn àgbàlagbà bíi bonus wọ́n ṣe máa ń fà náà bonus ń bí kì í ṣe owó ẹ̀ ló máa wọ eligible ẹni tí ó bá jó tòsí tàbí tí owó rẹ̀ ò tó nǹkan kan ló máa wà eligible torí ẹ̀ la ṣe ń pariwo pé Nàìjíríà gbọ́dọ̀ ní tó ń jẹ́ database. Ó dáa it is well ohun tá a fẹ́ gbèsè ní Yorùbá nation Odùduwà nation sótẹ́yìn lọ́rùn mo sì pé méjèèjì papọ̀ ẹni yọ Yorùbá nation kó lẹ́yìn ẹ̀ mọ́ nǹkan kan kí ni ẹ tí ẹ fẹ́ daṣẹ́ Sunday Igboho ni ẹ fẹ́ baṣẹ́ rẹ̀ jẹ́ ẹ fẹ́ baṣẹ́ bàbá Akíntóyè jẹ́ sàn wà á mọ̀ kan tó sọ Yorùbá nation Yorùbá nation mo mọ́ gbọ́ lẹ́nu àti tán bá jáde o tán bá jáde tán bá ní àti ṣe báyìí ni o kíní o ẹ mọ̀ jẹ́ àdá nǹkan lẹ̀ sí àwọn tá à ń tẹ̀lé lọ ṣé Sunday Igboho ti jáde ẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ ni àbí bàbá Akíntóyè ti jáde pé lè gbọ́ lẹ́nu wọn báwọn bá sì sọ ẹja dúró kámọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ tàbí kẹ́rẹ̀ ìbọn wípé ẹ wá o ẹ fẹ́ sẹ́ǹdì orúkọ bóyá ẹjọ́ wà mẹ́ǹgbà kan mú orúkọ ni ẹni ká fìfẹ́ ṣe nǹkan orúkọ bá àbàjẹ́ ó dá ìmú kéèyàn mọ́ lórúkọ gan ṣùgbọ́n kókó ònú àhámọ́ ó dá ọmọ mọ́ lórúkọ ṣùgbọ́n kó mọ́ sínú àhámọ́ bẹ́ẹ̀yìn ò bá lókọ bọ́ wà ní àhámọ́ wọ́n forúkọ àhámọ́ gan pé orúkọ àhámọ́ orúkọ ẹrú wọ́n fi pè torí ẹni tó bá orúkọ ẹrú dé nìyẹn kò sí bí orúkọ tó bí fún ọ bó ṣe fẹ́ beautiful tó tó bá fi lè kọ lẹ́rú ẹrú náà mọ̀ pé ọ à ní ìṣẹ́rú ẹgbẹ́ wa ṣùgbọ́n ẹni tí kò sí inú àhámọ́ tí ìṣẹ́rú tán fún lórúkọ tí ò lókọ bó bá wà lọ́wọ́ rẹ̀ tó sì yẹn enjoy grace afẹ́fẹ́ àlàáfíà tí ò sínú àhámọ́ ayé ò pè lórúkọ wọn mọ̀ gbọ́ bàbá rere bàbá kẹ́ ẹ̀ wọ́n sọ lóko ó kọ̀ òye ó jẹ́ wàhálà fún wa. nínú ìròyìn sáréwọlé mi ẹja sáré dé Ìlọrin o ìgbẹ́jọ́ Hafsat àmú
ìròyìn kékeré kan wá fún yín lórí ẹ̀ níjẹta wípé wọ́n ti ní kán lè kó gbogbo nǹkan ara rẹ̀ tán rí kó jọ lọ́wọ́ Ramoni kán lè sin. Àwa gbọ́ pé wọ́n ti sin báyìí o. Wọ́n ní wọ́n ti fi erúfẹ́rú wọ́n ti fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Wọ́n ní bí ìgbẹ́jọ́ ikú ọ̀dọ́bìnrin Hafsat Yetunde Lawal tí àwọn afurasí kan ṣekú pa ní ìlú Ìlọrin ìpínlẹ̀ Kwara yẹn Abdulrahman láfurasí ọ̀hún. Wọ́n ní àwọn ẹbí ọmọbìnrin náà ti sin èyí tó kù. Nàìjíríà wọ́n ti sin èyí tó kù tán rí kó jọ láìsí pé tírélà kọlù, láìsí pé bóyá nǹkan bí aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ ìṣẹ́gun ni wọ́n sin òkú olóògbé náà ní Ìtẹ́kù ní tàwọn mùsùlùmí. Ẹ̀wọ̀n bó ṣe fojú ọmọ yẹn rárẹ̀. Àwọn mùsùlùmí tó bá yẹ pé mùsùlùmí tó bá kú pápápá kó tó dáago 4 ọjọ́ yẹn wọ́n ti sin. Ó wá pẹ́ jù tó bá kú lẹ́yìn aago 4 tán bá lè sin mọ́ wọ́n sin lọ́jọ́ kejì. Ẹ̀wọ̀n bó ṣe fi òkú ọmọ ọlọ́mọ rárẹ̀. Bàbá ọmọ náà Ogbeni Lawal Adéfàlù sọ pé wọ́n fi ikú ọmọ òun dáhùn lóró. Wọ́n ní fi ikú ọmọ dá yín lóró, wọ́n ní fi dá mi lóró, wọ́n ní fáwa náà dáhùn òbí wa lóró láwa tá a bá sì lóbi o. Ó wá ké sílé ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ náà lọ́wọ́ láti jẹ́ kí ìgbẹ́jọ́ òun yá kíákíá. Adájọ́ sì ti sọ láwọn máa speed ẹ̀ up. Bákan náà ni Ogbeni Lawal tún pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà o. Mo ti ẹ̀gbọ́n wọn ní àwọn ọ̀rẹ́ Abdulrahman 3 yòókù wọ́n fi pé 4 pé àwọn ń sọ pé kò kà wọ́n pé ṣe bí Abdulrahman ti sọ pé ọwọ́ àwọn ò sí bẹ́ẹ̀ yọ ẹjẹ́ kan ṣiṣẹ́ ìwádìí sọ̀rọ̀ ọwọ́ àwọn ò sí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí ilé ẹjọ́ ṣiṣẹ́ ìwádìí. Ó dá àwọn ilé táwọn fi káàdì gbogbo rẹ̀ lẹ̀ ẹ jẹ́ adé ọ̀dọ̀ gbajúgbajà òṣèré tíátà Jùmọ̀kẹ́ George. N ò tiẹ̀ fẹ́ dá ìyá ìmọ̀mọ̀ lọ́mọdé àṣàìsàn o. Wọ́n láwọn ò nílé àkọ́bí àwọn tún sọnù, àwọn gan ń ṣàìsàn, àwọn ò rí 400,000 owó ìtọ́jú Jùmọ̀kẹ́ George fi gbé ta bí ìbá ṣe fọ́tò ayé àtijọ́ ẹ̀. N ò tiẹ̀ dá ìyá ìmọ̀mọ̀ ti wá dàgbà. Wọ́n ní tó bá ń pe àwọn gbajúmọ̀ òṣèré tí wọ́n ń pe àwọn èèyàn tí àwọn èèyàn ń wò lórí ayélujára lórí amóhùnmáwòrán pé ọkàn wọn balẹ̀ lágbo òṣèré tíátà Yorùbá Margaret Àmọ̀kẹ́ Ọlátúndé Ọlájùmọ̀kẹ́ George jẹ́ ọ̀kan nù wọn. Ìdí ni pé ọjọ́ ìyá yìí ti pẹ́ gidi nínú tíátà. Àwọ̀ ọlá hàn lára rẹ̀ bẹ́ẹ̀ ni ayé sì ń rí wò nínú àwọn eré àgbéléwò káàkiri dé ìgbàdégbà wọ́n wà relevant. Kí ló ṣẹlẹ̀ gangan sí wọn? Nínú fídíò kan tí Bíọ́lá Báyọ̀ yóò mọ̀ dáa fún Bíọ́lá Báyọ̀ o. Bíọ́lá Báyọ̀ ń sì bẹ̀bẹ̀ òun náà ló gbé fídíò arákùnrin tí gómìnà Adélékè pàpàtú lẹ́nu ẹ̀wọ̀n tán ló wọ́n fi sẹ́wọ̀n torí pé ó jáde ẹ̀. Òun náà ló gbé ìyá wa kan wá láti Abẹ́òkúta tán papàrà mọ́tò fún ìyá ẹ̀ náà tí ìyá ẹ̀ láwọn ò bímọ. Yóò dáa fún Bíọ́lá Báyọ̀. Wọ́n sì náà ń fòun náà pawọ̀ ẹ̀dẹ́ pé òun ò ṣeré mọ́ èyí tó ń ṣe ìjèrè lọ èyí tó ń ṣe gan iṣẹ́ ni. Òun ló gbé òṣèré tíátà Jùmọ̀kẹ́ George síta lọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ 13 nínú aṣọ sùtánà tí àǹtí Jùmọ̀kẹ́ wọ̀ tán sì ń sunkún kíkorò pẹ̀lú àlàyé pé ẹ̀yin abiyamọ ẹ gbàdúrà fún mi o, ẹ̀yin abiyamọ ẹ fàdúrà ràn mí lọ́wọ́ o. Ó lẹ́mí ìwọ̀n ògbé mọ́ o. Ó ní kò sílé kò sí nǹkan kan dídí ọmọ. Ó ní òun ò tún rí kò sí àlàáfíà fún òun ti sú òun o. Ó ní ipa pin òun o. Àkọ́bí òun Adéọlá ó lóun ò rí láti ọdún 4 sẹ́yìn lòun ti ń wá tóun ò rí. Ó ní ó pé ẹni ọdún 41 lọ́jọ́ 1 oṣù karùn-ún yìí. Ọ̀dọ̀ mi náà làwọn ọmọ ẹ̀ wà, ọmọ 41 years. Mọ̀mọ́ ìmọ̀ sí ọmọ kékeré àkọ́bí wọn pé 41 years. Ọ̀dọ̀ wọn làwọn ọmọ wọn wà. Lóògùn ò lè wọ̀ lọ. Láti ọjọ́ 2 oṣù kìíní ọdún yìí ni ara tàwọn náà kò ti yá tẹ́lẹ̀ ńkọ́ gbàtẹ́ ń gbẹ́rù ẹlẹ́rù. Aláà gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Gbogbo àyẹ̀wò ni mo ti ṣe. Àyẹ̀wò tó tún kù tí mo fẹ́ ṣe báyìí ni ti ọpọlọ àti ọkàn. Ó lé ní 1,400. Àwọn ò lè sùn gbogbo ara máa ń ní ọ̀tá àwọn ni gbogbo nǹkan ló ń ṣe àwọn kò yé àwọn mọ́. Màmú ní tíátà náà ṣàlàyé pé ẹnìkan ló ń bá òun yáwó tóun ná. Gbèsè náà sì ti wọ mílíọ̀nù 2 náírà. Imagine ọjọ́ wo lẹ fẹ́ yá gbèsè dì.
lẹ́yìn ò bá ríbi tí ó fi sanwó gbèsè. Ó fi kún pé òun kò tilẹ̀ nílé lórí. Ó ní òun ti ń súnmọ́ ọdún 6 lọ báyìí tó ti jẹ́ wípé ṣọ́ọ̀ṣì lòun ń gbé. Ìyá ṣọ́ọ̀ṣì ló ń fóun lóúnjẹ lọ́pọ̀ ìgbà. Àìmọye àrìnfín, àìmọye orí. Ẹjá kíyà ṣọ́ọ̀ṣì, ẹjá kíyà ṣọ́ọ̀ṣì. Láti ìrọ̀lẹ́ ọjọ́ ìṣẹ́gun tí Bíọ́lá ti fi fídíò náà síta ní ọlọ́kan òjọ̀kan ọ̀rọ̀ tí ń jẹyọ lórí rẹ̀. Àwọn èèyàn ń sọ pé kí ló ń ṣẹlẹ̀ lágbo tíátà tí ìṣòro ń pọ̀ báyìí, ṣùgbọ́n àwọn kan ò wulẹ̀ béèrè question. Wọ́n ti ń nawọ́ ọ̀fẹ́, wọ́n ti ń na ọwọ́ ìrànlọ́wọ́ sí ìyá yìí. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀. A sì mọ́ tọ́jú ara wa Nàìjíríà. Ẹ ń bá gbélu òyìnbó rí dáadáa yóò mọ̀ pé òyìnbó ò ràn níbọ̀ rẹ̀. Ẹjá kó bẹ́ẹ̀, ẹjá pẹ àyá káyà wá gbé adé ìrìnà abala ẹ̀yìn olólùfẹ́ wa. Abala tí ó mọ̀ kàn, abala sáná wọlé àgbàdúrà fún ìyá ìpè Ọlọ́run ó bá dáwọ́lé wọn. Lẹ́yìn ìdáwọ́lé wọ́n rí ojú àánú àwọn èèyàn bá láṣẹ Ọlọ́run Èdùmàrè. Torí owó náà yóò ṣe púpọ̀ lọ́rọ̀ wọn. Ayáwá wá gbé àwọn olólùfẹ́ adébẹ̀ ní abala comment section. Mo máa tún kí yín káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa, abala comment section ní àyà ni mo ń kí yín o. Ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Táyé Bákàrè, bóyá ọkùnrin sì ni wọ́n mi ò mọ̀ ẹ mọ́ bínú. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun, kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn olóṣèlú Nàìjíríà. Àjòjì ò lè wá sí ìlú láì jẹ́ pé àwọn ará ìlú yẹn mọ̀ nípa ẹ̀. Yorùbá sovereign nation is the only solution. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Àbáyọ̀mí Orúfà. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ọ̀rọ̀ ti Buhari yẹn ní Yorùbá fi ṣe àkórí ẹni náà ìkakan sí ọmọlàkejì. Mẹ́rin tó kù nǹkan ó kọjú sóun náà. Yorùbá nation no going back inshallah. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. Wọ́n kó nǹkan panu sí i. Àwọn nǹkan kan tiẹ̀ sọ pé ó ti kú. Wọ́n lẹ́lòmíì ni wọ́n present, wọ́n disguise gẹ́gẹ́ bí Buhari. Mo náà mọ̀ wàhálà àwọn nù wọ́n jẹ́ adé ọ̀dọ̀ bá mi Adétáyọ̀ Adégẹyè. Wọ́n ní ó bí àwọn Fúlàní bá mi mò ń jẹ́ o. Wọ́n ní àwọn Fúlàní yìí máa ń kó àwọn ọmọ ológun fún Boko, ìyẹn ni pé wọ́n máa ń ti àwọn ọmọ ológun wá sí ẹnu ọwọ́ àwọn Boko Haram ni. Wọ́n ní abanijẹ́ kò ní gbàyè. Ṣé èèwọ̀ ni kéèyàn lówó ni? Wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. Bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu sí i. Wọ́n ń lára Yorùbá ni. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. Pé gbogbo àwọn tán pa lánàá nínú ọmọọṣẹ́ ológun. Rí wípé Ibo Francis kankan là ń gbọ́ lè gbọ́ kìíní bẹ́ẹ̀. Ṣẹ́rin tó ya èmi lẹ́nu jù ni wípé bó ni sì máa ti àwọn ọmọ ológun sí inú ewu. Àwọn tó jọ́ ọmọ ológun ẹ̀ ń tí wọ́n sí táwọn Boko Haram bá mú wọn, táwọn ISWAP bá máa wọn ọmọ ológun pé paná máa pa wọn. Wọ́n ti tò àwọn kan lẹ̀ báyẹn sáré inú abala lérèfé. Wọ́n ti tò wọ́n lẹ́ ara àwọn tán jí lọ lánàá náná tó lẹ̀ yẹn. Fọ́nrán tá a fi hàn yín lánàá wọ́n ní tàná ni. Wọ́n ló ṣẹlẹ̀ níjẹta jàre, ìjẹta ló ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ fresh ni. Yóò dáa fún ìyá wa tó bá ń ìyá Mutọ́lání. Ó àbànú comment section. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni wípé tí Boko Haram bá kó àwọn ọmọọṣẹ́ ológun wọn máa pa wọ́n ni. Ṣùgbọ́n táwọn Nàìjíríà bá mú wọn, tí àwọn ọ̀gá ológun Nàìjíríà bá mú Boko Haram, wọ́n máa jẹ́ kán repent. Rí pé wàhálà náà ń dálẹ̀ síra wọn lọ́hùn. Nígbò bá yá recycle òde bá léṣẹ́ ológun tí ò ní sí ojúlówó ọmọ Nàìjíríà ń bẹ̀ mọ́. Àwọn tí ó kù ń bẹ̀ làwọn repentant Boko Haram. Báyìí fọ́lọ́run sọ́ta nímọ̀lá kò sẹ́dá kan. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò. Ìlara ló ń ṣe àwọn tó ń sọ̀rọ̀ òsínmẹ̀ ọmọ foríire pamọ́ lọ́wọ́ ẹbí. Afẹ́ ajẹ́ mọ̀jà yó àwọn onílara ènìyàn. Ọmọ ọlọ́mọ ó yà forí ẹ̀ pamọ́. Yorùbá náà ló lọ tó bọ̀ wọ́n níbi sọ ẹni bàtà. A máa fọwọ́ bò ní ẹ mọ́ retí ọmọ yẹn o. Wọ́n ti ẹ̀ ní kékeré níyà rẹ̀ ti kú. Wọ́n lọ́mọ ọdún pé níṣẹ́ báyìí ló wà tí ìyá rẹ̀ ti kó nǹkan ò dá ìyá rẹ̀ mọ̀. Ẹja lọ sọ́dọ̀ mọ́mì wa Dénìkì Adésànyà. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ takuntakun tí òun ṣe o nípa ìròyìn tó ń mú jáde láti ṣe òtítọ́ àti ilé ọgbọ́n. Àwa náà ń gbádùn ẹ o. Ègbé ni fún ẹni tó ń pe òkùnkùn ní ìmọ́lẹ̀. Ìlú Nàìjíríà ti sú wa. Yorùbá nation no going back from USA Rhode Island. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Mọ́mì yóò dáa fún yín. Mọ́mí Rísíkọ̀tà àdìgún mo rọ́wọ́ yín ó sọ̀wédowó YouTube $4 asàpè ní dọ́là kan £4 owó bàbá ṣàlì £4.99 èlò ní gbogbo ẹ̀jẹ̀ hàn 5 àyà ó ti ń kakuléètì ju kakuléètọ̀ sẹ́gbẹ́ kan
mọ̀jú owó lọ ẹsẹ̀ mọ́ mi yọ̀dà fún ìjà rẹ̀ mo rọwọ́ yín o mo mọ̀ lóore o àpò yín ò ní gbẹ o. Salam bẹ́ẹ̀ ni mọ́ mi ló ní salam bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ṣe bí ìjọba Nàìjíríà bá wúlò ní irú obìnrin tí ó parọ́ mọ́ Natasha yẹn ó yẹ kí wọ́n mú ìjọba Nàìjíríà aláwọn èèyàn ò tí ì mọ ibi tó bàjẹ́ dé ọ̀gẹ̀dẹ̀ sì ń bàjẹ́ wọn ló ń pọ́n ẹja dọ́dọ̀ mọ́ mi fi sọ oyè níjì 5 lines lákàánú ẹ̀ wọ́n ní from Mrs. Oye Illinois USA mo kíbọ̀ Bishop Bobby mọ́ mi náà kí oyè níjìs pẹ̀lú àyẹ̀wò wọ́n ní kùndùsì fún yín o wọ́n ní tàwọn àwọn rò pé ká mọ jẹ́ Odùduwà nation níyì púpọ̀ orúkọ yìí dẹ̀ so wá pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tó wà ní ìlú púpọ̀ bíi Brazil Togo Warri Edo kíní tí ń fẹ̀ lójú ayé mi o ń tà ń sá fún rèé o ta ni kó mọ́ ṣẹlẹ̀ rí Odùduwà nation náà à ń pè lódùduwà nation náà ṣùgbọ́n Yorùbá tí gbogbo ayé mọ̀ wá sí ará àta Yorùbá nation náà ń pè àbí ká kúkú mọ́ lo méjèèjì ó dáa ẹ ṣeun mọ́ mi ẹ já lọ́rọ̀ bá mi Akínyẹmí ò ní òun ní ẹ̀ ló Mr. Ọ̀pàpà Parada mú jẹ́ yín o àyà ń kọ́ o ó wà dáadáa àyà mi ń kọ́ ó wà dáadáa wọ́n ní tí Fubara bá lè kọ̀wé fipò yẹn sílẹ̀ ìbá ti dára jù kí ó lẹ́wà nínú ilé ìwé ìtàn òun pàápàá ìbá níyì torí irú ẹ̀ sọ̀wọ́n ní Áfíríkà. Ire o from Kansas City USA àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn kan ní àṣàṣì ni wọ́n ní kó wọ́n fi ilẹ̀ wọ́n ní kì í ṣẹlẹ̀ láfíríkà irú rẹ̀ kì í ṣẹlẹ̀ báwọn. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ Mọ́táyọ̀ Akínúsì bá mi ní Ọ̀gbẹ́ni Bobby mo ń jẹ́ yín o ó yẹ kó yé àwọn Nàìjíríà wọ̀nyí iṣẹ́ àti àǹfààní state police kò lè yé wọn yóò yé wọn lọ́la. Àmì Àbáyọ̀mí Orúfà wọ́n ní if there is state police it will help to regulate security more appropriately in the state if not politicized. àfihàn o. At Free Cookies, only those acclaimed Osimhen's families were corporate. They were working with the interviewer to find a means to exploit the poor guy. Mi ti ẹ̀ mọ̀ pé interviewer yẹn òun gangan ló ní lọ́wọ́ ń bẹ ara wọn ni ó lè jọmọ̀ kan nu wọn. That is the entitlement mentality we talk about. Côte d'Ivoire is among the ECOWAS ṣe yóò dáa fún yín. Bí àmì Dorcas Jálò wọn ní ìbà Ọlọ́run tó dá ayé àti ọ̀run o àmì o ìbà rẹ o Ọlọ́run wa o. Mọ́mí Stella wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ èmi náà darapọ̀ mọ́ ẹ̀mí mímọ́ mo jẹ́rìí yín náà ẹni tí a bá fi fún ni ó lè mọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire tó wà ní àǹtẹ̀mù àti ohun tí ó dára ní orúkọ Jésù àwa yóò máa tẹ̀síwájú nínú àlàáfíà nítorí pé àlàáfíà ni oògùn ọrọ̀ ire àti àánú yóò máa tọ́ gbogbo wa lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo àmì mọ́ mi ẹ̀ ti wọnú ẹ̀mí ẹ̀tura ẹ̀já lọ́dọ̀ ọmọ mi Elizabeth tó ní àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ire àmọ́ mi mọ́ mi jẹ́ yín bẹ́ẹ̀ ṣe pé mi náà ni mò ń jẹ́ ẹ wọ́n ní ìbà oníròyìn àgbáyé ẹ ò ní sísọ ní agbára Ọlọ́run àmì ò ẹ̀yin náà ò ní sí kọ bẹ́ẹ̀ ṣe ń kọ kọ́mẹ́ǹtì. wọ́n ní kó ló wá bá wọnú àwọn àgbà Yorùbá bí bẹ́ẹ̀ kọ́ àwọn atiláwí máa wọlé bá àwọn aya wọn sùn ní ojú wọn o Wike máa jìyà gbogbo iṣẹ́ tó ń ṣe bí ó fẹ́ bí ó kọ̀ ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. wọ́n tẹ lọ́ọ̀fù sí a from Texas wọ́n kó nǹkan panulé o ẹ fà àwọn àgbààgbà Yorùbá lẹ̀ wọ́n ń sùn lọ́wọ́ o oorun tọ́ sí hàn ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi yẹmí ìgè wọ́n ní ó ga o túbú ilé jèrè òde ohun tí a bá ṣe lónìí ìtàn yóò dá lọ́la àríṣẹ́láríkà bàbá ìrègùn náà ń paríkà o ẹni tí ó dára nílé kò lè dára níta ìbá dára kí olódó idẹ ronú kó tètè ẹ bá ń fi kó tètè ronú sí àkóso àkómọ́ kí ó ṣe ètò lásìkò tó yẹ àyọ̀dà fún ẹ ti fàsìkò sí Yorùbá nation ní ọ̀nà àbáyọ Nàìjíríà ń ṣe àìsàn. àti dọ́dọ̀ mọ́ mi mo súnmọ́ Láolúwo tèmi nìkan wọ́n ní owó kí mi mo rí tí Ọ̀gbẹ́ni Bobby òkè ó wà ní last mo ti fẹ́ bínú wọ́n ní owó tẹ́ ẹ yá kí lẹ fi ṣe oògùn olóró lójú ara eléyìí yẹn wúmọ̀tàmúlànà pọ̀ o torí owó yìí náà níbo là ń lọ gan ìgbà wo ni ojú ara obìnrin di ṣọ́ọ̀bù ó máa ṣe o kárí o Bobby tèmi nìkan tẹ lọ́ọ̀bù sí mi wọ́n fi nǹkan panu sí ṣọ́ọ̀bù mọ́ ní fẹ́lòmíì gbogbo àwọn ọmọ olóṣèlú yẹn náà ẹ̀wọ̀n kójú ara wọn ṣọ́ọ̀bù ni. bá mi Captain Mike Adesanya wọ́n ní OB show I hail you for enough enlightenment you have been carrying out may your days be long on planet Earth amen. As for
Fubara's statement, I perceived is a political gimmick and application of wisdom he uses. May Oduduwa nation come quickly. You know think Oduduwa nation. Wọ́n bú sẹ́rìn. Ẹ ṣeun bá mi. Ó dẹ̀ já dọ́dọ̀ bàbá mi Benjamin Bámigbádé hànà já wa sí lórí ọ̀rọ̀ Oduduwa nation. Wọ́n ní ká fi Yorùbá nation ká forúkọ yẹn lẹ̀. Wọ́n ní orí ìkẹta anthem yẹn wà fún àwọn Ọ̀yọ́ almoru ẹ̀tún dárúkọ èèyàn bí ẹ mọ̀ jẹ́ kémi dárúkọ. Àwọn èèyàn rẹ̀ èmi kì í ṣe olóṣèlú o, ẹ lọ ṣe ìwádìí yín dáadáa o. Ọ̀yọ́ ni mọ̀dàrú ilẹ̀ ọmọ Oòduà. Wọ́n ga ó kàn dùn mí ṣá pé táìmù yìí láti ẹ̀ láti gba Yorùbá nation tán ká wá mọ̀ dàrú ká mọ̀ túnṣà ìbá dáa kíní yóò fa ìrìn àjò ìṣẹ́yìn bàbá gbà láàyè o. Bá mi ẹ ṣeun bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ àdọ́dọ̀ mọ́ mi rí scott àdìgún wọn tán fún answer òdòwò wọ́n ní ibà pọ̀ rẹ̀ kó ajálẹ̀ mọ́ mi ò kí o I can't love you less wọ́n ní ẹ dákun níbo ni Buhari ń sá lọ o Buhari ń sá lọ àwọn báńdíìtì ń lé kèrègbè ń yọ nídìí bàbá ẹlẹ́mu wọ́n ló máa ṣe o ẹgbẹ̀rún sàmú rẹ̀ kò mọ̀ lè sámọ́ Ọlọ́run lọ́wọ́ kò lè sámọ́ báńdíìtì lọ́wọ́ wà láìta láìsùnmọ́ bí láìlà sí láwà gbogbo yín lè máa pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì ẹ kò sì ní nísìmí láìláì àṣẹ́gun inshallah àmì kùndùsì yín bá mi salam wọ́n tẹ lọ́ọ̀bù sí àkùndùsì ẹ̀yìn náà wọ́n máa gbádùn yín. A ti wà lọ́dọ̀ mọ́ mi ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ikú iṣẹ́ ọlọ́mọ ìlú ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa ò tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòun tó dára ẹ̀yin náà kọ zanza 3 jáde àtúnkọ́ Yorùbá nation going back wọ́n tẹ love rẹpẹtẹ bẹ́ẹ̀ náà ni wọ́n kò nǹkan panu sí love you and I have plenty I love you plenty. Wọ́n mi Dorcas Jalo àtúnpàdé bẹ́ẹ̀ náà ni wọ́n ní Ọlọ́run ò ní kọ ìpàdé wa wọ́n ní yóò mọ̀ ọdún ní àmì o kò ní kan lórúkọ Jésù fún gbogbo ilé aláyọ̀ wa lórí ìkànnì yìí wọ́n gbàdúrà sí wọ́n fi lọ́ọ̀fù wọ́n fi ṣe òǹtẹ̀ rẹ̀. Mọ́ọ̀mí Stella o wọ́n ní thank you very much Pastor Bobby tẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àti gbogbo ohun tí ó dára mo rí wípé ẹ máa ń wà nínú ẹ̀mí mímọ́ tí ẹ bá ti ń ka ìròyìn ilẹ̀ land wa yìí ilẹ̀ land ó dáa ẹ sọ Yorùbá ẹ tún ṣe èbò yóò dáa fún mọ́ mi wá àwọn tó máa ń jíjà nínú ẹ̀mí náà rí àdúrà pọ̀ mọ́ mi yóò dáa fún ìwọ̀n ní wáyé tì ẹ jẹ́ àlọ́ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí àìbá kéde ìròyìn ọlọ́mọ ìlú fún Yorùbá nation káfàtà mọ́ mi yẹ Ṣọlá Odùmọ́sù ńkọ́ iṣẹ́ ni ó pọ̀ wọ́n ta sí wọn lórí WhatsApp wọ́n ní ọ̀nkọ́ àyà ń kọ́ ń bẹ̀ ọ̀ ẹ̀kọ́ ètò thanks for all you do wọ́n kó nǹkan panu ránṣẹ́ wọn tẹ lọ́ọ̀bù sí Yorùbá nation no going back from Florida USA ire kàbìtì ẹgbẹ́ àdọ́dọ̀ bá mi Benjamin Bámigbádé la tún pàdé ọ̀rọ̀ Oòduà nation yìí ó jẹ́ yín lógún ó mú yín lómi gan o wọ́n ní Oòduà nation is the way not Yorùbá nation only Ọ̀yọ́ people is Yorùbá nítorí ìdí èyí a kò ṣetán fún ìjẹgàba àwọn Ọ̀yọ́ bá mi ẹ̀yin náà ní sùúrù ṣe ti gbọ́ ẹ ní sùúrù wọ́n ní ká lé ẹlẹ́yọrọ lọ́nà ká fàbọ̀là díẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbàǹtà fẹ́ gbà náà a ní ìdí àwọn Ọ̀yọ́ náà kájọ gbà á ẹ jẹ́ àjọ gbà náà. Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ gidi ni o tí ìmọ̀ wa bá ṣọ̀kan. A tún lè ní ọlọ́pàá ìbílẹ̀ àìmọye oríṣiríṣi ọlọ́pàá ní Amẹ́ríkà oníkálukú sì ń ṣe iṣẹ́ wọn ní jurisdiction wọn pẹ̀lú ìbẹ̀rù àti òfin tí wọ́n fún wọn láì kọlu ara wọn. Àwọn olórí wa ni wàhálà wa Yorùbá nation ogun àwọn olórí wàhálà. Ká ní òfin ni gbogbo àwọn agbófinró tẹ̀lé àti everybody òfin guide everybody àtolórí àtẹlẹ́mù kò ní sí wàhálà èèyàn kankan ò ní kọlu èèyàn kankan. Yorùbá nation no going back. Ọ̀dọ̀ mọ́ mi Mọ́rí Adéyẹmọ́láwà wọ́n ní àwọn ọmọ Ọ̀yọ́ kan ló fa gbogbo eléyìí o. For me personally I would prefer the name Oduduwa nation rather than the name Yorùbá nation. Ṣùgbọ́n ṣé táìmù yìí ló wá yẹ ká ṣe yóò dájà alẹ́ Ọlọ́run ọba mọ̀mọ́ mi yóò dájà alẹ́ ká ní kò sí ọ̀rọ̀ àwọn tán jìjà supremacy ká tó pinnu ẹ̀ ní ìbàdà ṣùgbọ́n a máa ń pè l'Oduduwa nation náà kákú máa pè méjèèjì ẹ jẹ́ á fi ojú sùnùkùn wo kìíní yìí o yóò dá wàhálà alẹ́ o mo rí páwọn èèyàn ti ń pariwo rẹ̀ gan o. wọ́n mi Mosúnmọ́lá Olúwo àbíkílẹ̀ lérò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ó dáa ṣé bí
Buhari àti àwọn ìgbìmọ̀ ẹ̀ ló kó Fúlàní wọlé, ẹni yẹ̀yẹ́ ni gbogbo wọn, orí Nàtásà máa mú un kí Tinubu tún lọ yáwó ṣe bí olórí onígbèsè ni wọ́n. Mọ́mí Yẹmí Ìgè àtúnpàdé wọ́n ní it is very ọlọ́run ní kọ àtúnrí wa o wọ́n ní it is very disgraceful despite the fact that Nigeria take English as official language still compel us to write test of English. Ẹ ráyé wa báyìí àbẹ̀yìn wa ti lédè bó ti mọ́ rí nu. Wọ́n ní ó yẹ ká gbé èdè wa náà lárugẹ, àwọn òfin yẹn lágbára díẹ̀. Well, God will have mercy on us. Láyọ̀ láòjì o àmì o wọ́n bú sẹ́rìn wọ́n ṣàdúrà sí ṣe rí ẹ̀fà àwọn olófin ilẹ̀ òfin tó bá wu orílẹ̀-èdè ló lè ṣe fún àwọn aráàlú rẹ̀. Aráàlú ẹ̀ first. Jíjà pátá ń já pa ló jẹ́ ká máa ranjú mọ́ àwọn ọ̀rọ̀ ọlọ́rọ̀. Kò tiẹ̀ sí tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ wọn. Disappointment àwọn olórí wa ló tì wá dé bèbè ibẹ̀hùn. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní àṣejù ẹ̀yìn náà tún dárúkọ Moruf. Bọ́dà mi dáadáa sì ní o tí pọ̀ jù ìran kan ní gbogbo wa àti àwọn aláṣejù yòókù ẹ ṣe agbéjámọ́wọ́ kíní ṣe yín gan-an. Wọ́n wá kó nǹkan panu sí o wọ́n fi tù á lójú wọn ní ká mọ̀ jẹ̀yún lọ́nà ká mọ̀ jà o. Yọ̀dà fún yín o ọmọ Yorùbá o ìgbádùn ló yẹ kí a wá o ká mọ̀ gbádùn kó mọ̀ síjà. Ìyá mi Dorcas Odùlúwa tún mi ṣe wọ́n ní Tinubu fẹ́ máa fi àwọn sójà rúbọ fún ìbò 2027 wọ́n láwọn wọrí indigen wọn fẹ́ darapọ̀ mọ́ Biafra nítorí pé Yorùbá ni wọ́n. Ó yẹ kí a gba Yorùbá nation first kí a tó lè wá change Yorùbá nation sí orúkọ tó tọ́ sí orílẹ̀-èdè wa. From Providence, Rhode Island. Ẹ̀rín tí mò ń rí gan-an gidi. Ẹ̀rín tí mò ń rí ẹ ṣe yọ ọ̀dà fún gbogbo wa la níwúlò àtọyọ àtọ̀sùn gbogbo wa pátá kò sì yẹ ká máa wo àbùkù ara wa nísìn. Mọ́mí Ọmọlára wọn ní sàbọ́bí ẹ̀kú iṣẹ́ ọpọlọ mọ́mí ọ̀dà fún Ọlọ́run yóò máa bá yín ṣe wà mí o bí àwọn bandit ṣe ń pa àwọn ọmọ iṣẹ́ ológun lójoojúmọ́ yìí ti pọ̀ jù. Ta ló máa dáàbò bo ará ìlú kí Ọlọ́run gbà wá lọ́wọ́ ìjọba wọn yìí o. Wọ́n tẹ́ lọ́ọ̀sì àwọn kó nǹkan panu sí láti Canada àti kìlọ̀ fún wọn. Wọn àgbọ̀n náà ni kò sì sí ìyá tàbí òbí tí ó lajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ àwọn bandit kó wọnú rẹ̀ tí ó wà fọmọ rẹ̀ lẹ́pẹ́ kórè mọ́ sí. Àwa wò bóyá gidi ni àwọn ìjọba ó fi wá mọ́ rìkúrútù àwọn ọmọ ológun ní ìsìn. Torí ẹ̀ gbogbo àwọn ọmọ yín tí ń lọ sí NYSC ẹ sọ fún wọn o ẹ kìlọ̀ fún wọn o. At Anointed, I think the people of Benin realize that the Yoruba nation has come, so they don't want to be left out. Fayose ní correct pronunciation. Ẹ ṣeun. Àtibámi Sunday Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ tòní. Kí ló dé tí àwọn ìjọba kò ṣe pé àwọn àmì tí wọ́n dá dúró padà ọwọ́ wọn nìyóò wá o. Àwọn àmì tán dá àìmọye àwọn àmì tí ń bínú àwọn àmì bọ́ sí wa. Ṣé ẹ rò pé inú àwọn kọ́líìgì wọn tán pa inú àwọn kọ́líìgì wọn tó kú inú wọn ó dùn ni. Ẹ wà àwọn tán tó so mọ́lẹ̀ tán kó tán jí gbé lọ. Wọ́n dẹ̀ ní kó wà successful àwọn rìpẹ́ẹ̀lì wọn. Ìyẹn ò wà successful báwọn. Ẹ ò mọ̀ ṣe kó wọn lọ tán sí Allahu Akbar lé àwọn ọmọ ológun láwọn ọmọ aláìsí àwọn òbí wọn ní ìsìn wọ́n rè mọ́ túfọ̀ fún wọn ni torí wọ́n fẹ́ pa wọ́n ni. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Captain Mike Adesanya wọ́n ní OB how would he not flee from Daura to Kaduna a broad that draw rain that the rain will fall on. Bẹ́ẹ̀ ni ẹ̀lúùlù ni tó pòjò orí ara rẹ̀ náà lòjò ó rọ̀ sí. Atami Odùtáyọ̀ wọ́n ní ó mà ṣe o láti rí àwọn ọmọ ológun wa bí wọ́n ṣe ń pa wọ́n bí ẹran bá a ṣe rí inú o ó ṣe ní láàánú o ṣùgbọ́n kò túrun kan lára wọn olórí wọn. Èmi tí a lérò pé ó yẹ kán máa pa ní dandan báyìí fún àwọn ọ̀gá ológun káwọn ọmọ wọn náà máa join tipátìkúùkù àwọn ọmọ tán bí nínú ara wọn kán máa join iléeṣẹ́ ológun àtàwọn ọmọ president àtàwọn ọmọ politician gbogbo wọn pátápátá iléeṣẹ́ ológun ló yẹ kán máa kàn pa fún wọn kán rè join ẹbọ ọmọ lọmọ ọmọ queen ní kínní ọmọ queen láyé UK. Ẹ̀yà àrọ́dọ̀ bá mi ọlámi arab money wọ́n ní Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ni ó kọ orin iṣẹ́ wà fún ilẹ̀ wa ní Ọ̀ṣun o ẹkú ètò ẹgbọ́ àwọn kan mọ̀ ní kí ìsóhun ló kọ́ wọn láwọn Yorùbá nation ló kọ́ o wọ́n ní kí ìsóhun gangan ló kọ́ wọn láwọn tó kọ́ pọ̀ anyways wọ́n láwọn tó kọ́ pọ̀ bẹ̀ wọ́n nígbà àti ẹ̀ náà ìgbà ẹ̀ tó ń ṣèjọba náà kọ́ kí ìsóhun gangan ló kọ́ o mo ṣe gbọ́ o. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mutolani Martins wọ́n ní èyí tí ó ṣẹlẹ̀ ní Borno ní àná ní eléyìí ò ẹ̀ ṣeun tẹ́ bá wa kọ̀ǹfàmù ẹ̀
ṣùgbọ́n dàbí mi ò ṣe fi déètì sí yẹn torí mi ò tí ì kọ̀ǹfàmù ẹ̀ ni mi ò ṣe fi déètì sí. Kí Ọlọ́run ṣàánú fún wa kí ó bá wa dáwọ́ gbogbo ìpànìyàn yìí o, kó bá a dá dúró o. Kò sí ìròyìn ìdùnnú kan nínú Nàìjíríà. Ọlọ́run wọn ní ó bá wa dá dúró o. Ọlọ́run ó mọ òwe yín ràn báyìí ni pé aláwọn olórí yín wọ́n burú ju Sátánì lọ. Bóyá Sátánì gan bóyá Nàìjíríà lọ́lọ́run lé sí. Ẹjẹ́ àdọ́rọ̀ bá mi Kẹ́hìndé Hùsẹ́ẹ̀nì Sàlẹ́mà wọn ní kò sí nǹkan kan tí ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́ o, kí gbogbo àwa ìran Yorùbá tètè gbáradì ní o. Bámi Dẹ́rìn Olúsùmàdé wọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby wọ́n kàn fẹ́ bà Òsímẹ̀ lórúkọ jẹ́ ní o. According to Google kékeré ni Òsímẹ̀ wà tí ìyá rẹ̀ ti kú. 2022 sí ni bàbá rẹ̀ náà kú. Àwọn ẹbí abá olówó náà kúmọkùmọ ni àwọn eléyìí máa jẹ́. Ẹ ṣeun tẹ́ gbé wa débẹ̀ sà. Ẹ̀yà dọ́dọ̀ ọmọ mi Sálàudélé wọ́n ní kí ló dé tí mi ò ṣe fẹ́ British passport. I told them that I'm going back to my country. Wọ́n ní kò matter, I can still have it. Wọ́n ṣàfẹ́ fọ́ọ̀sì mi gbà and I don't know why. They are now asking me, tell us the reason why you didn't want British passport. I said I do not know why. Ẹ jẹ́ lọ gbà mọ́ mi wọ́n fi iṣu síná wọ́bẹ̀ ni o. Ẹ rèé gbà kò dá nǹkan kan o. Ẹ rèé gbà. Ẹ jẹ́ fún yín reason kan tó yẹ kẹ́ fi gbà mọ́ mi. Ẹ bá fẹ́ rìnrìn àjò anytime kò ní ìdí ẹsẹ̀ ń lọ gba visa káàkiri. Ẹ gbọ́ tí Dangote tó sọ wípé òun mọye visa tó mọ̀ ń gbà bóun ṣe lówó tó. Toró náà kọ́ olóhùn ò ní gba passport ibòmí. Passport Nàìjíríà ló ń lò. Ó gbọ́dọ̀ gba visa. Wọ́n fún o ṣùgbọ́n yóò take time ẹ̀. Wọ́n sì lè mọ̀ fún at their own discretion ni. Torí ìrìn àjò lọ bó bá ṣe wọ̀ ọ́ ní passport tá ń lé kì í ṣe torí owó lọ́pọ̀lọpọ̀ fi ń wá lu ìbò. Mọ́ọ̀mí Tina Parker mo ti ń retí yín wọ́n ní ìgbà wo làwọn tí ń gbóògùn olóró yìí tán máa gbọ́n tán máa lẹ́kọ̀ọ́. Wọ́n ní her life is forfeited because of greed. Àjẹbánu ìwà ojúkòkòrò and going to the Middle East. Wọ́n sì máa gbẹ̀nu wọ́n pọ̀ o ọwọ́ sì máa bà wọ́n dáadáa o. Imagine Iran. Ó yẹ kán yẹ ọwọ́ ẹ̀ wò dáadáa. Kò ní jógun olóró nìkan ló ń gbé. Ó máa ní nǹkan míì tó ń ṣe fún àwọn ará Iran. Wọ́n ní wọ́n bá ti jẹ́ ó lọ wípé ní Iran lọ́hùn wọ́n ní ikú lè rí ẹ̀ṣẹ̀ rẹ̀. All this humiliation, risks of life due to greed. The drugs destroy people's lives. Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí mi o. Ẹ ṣeun mọ́ mi yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà bọ́ mi lọ́wọ́ ẹ̀ kó mi mọ́ra. Ó dà mo kissing náà dáa. Wọ́n wá bá ń kó fúláwà mi olóòórùn dídùn. Wọ́n bá ń tẹ lọ́ọ̀fù alárànbarà mi sí ó yé mi. Ní báyìí ẹ̀jẹ̀ àdọ́dọ̀ bá mi Olúfẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun nípa ọ̀rọ̀ state police. Kò sí bí former IGP Okiro ṣe máa support state police láìláì. Ìdí èyí ni wípé ọ̀nà ìjẹkújẹ tó ń jẹ lórí pé ó fẹ́ di Okiro jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tí ó di police trust fund mọ́. Báṣubàṣu ni wọ́n ń ṣe ní PTF. Ó ti yé mi. Ẹ̀jẹ̀ àdọ́dọ̀ mọ́ mi Toy Network wọ́n ní Côte d'Ivoire is part of ECOWAS. Ẹ sì tẹ́ gbé wa débẹ̀. Mọ́mí olórí Eyoge wọ́n ní Ọlọ́run adarí jiyàn o Ọ̀gbẹ́ni Bobby àmì o kí ni mo ṣe o. Wọ́n ní èwo wa tún ní kárù ìyẹn kátù. Àyìn Amẹ́ríkà lẹ́wọ̀n sọ bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ pe kẹ́tù ẹ̀ ní kẹ́rù tẹ́ bá fẹ́ pe kátù ẹ̀ ní kárù. Dálẹ̀ tí yín nù wọ́n bú ẹ̀rín wọ́n ní kú sẹ́ ribiribi náà ó yọ̀ọ̀dà fún ìwọ̀n mi o ẹ̀yin náà kú sẹ́ ribiribi pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fi mí pa wẹ̀ẹ́dẹ́ kárù o. Báàmì Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Buhari ti relocate sí Kaduna tipẹ́tipẹ́ náà. Ọ̀rọ̀ àwọn Fúlàní yìí dàbí òwe Yorùbá tó sọ wípé àfàgò kẹ́yìn àparò ohun ojú ń wá lójú ń rí bẹ́ẹ̀ ni. Àti wípé ẹni tó dérú lérú ń tọ́ o ẹ̀lúùlù wọn ti pé ojú orí ara wọn ló ń fà lé. Tèmi ni pé kí wọ́n jẹ́ kí wàhálà àwọn ò mọ̀ ní ọ̀dọ̀ wọn nítorí wípé làákàyè Yorùbá kọjá rádaràda tí wọ́n ń bá kiri ní nọ́ọ̀tì. Báwọn olórí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò bá dìde tán sùn tán hanrun wọ́n kọjá bọ́dà sọ́dọ̀ yín o.
ó ní àwọn kí n káàbọ̀ padà ó ṣàyà ṣe ń dáadáa èmi náà gbádùn kọ́mẹ́ǹtì yín ó dùn mọ̀ràn ìmọ̀ràn ó yẹ wá nǹkan jókòó lé wá nǹkan fìdílé káwá mọ̀ wọnú àkójọpọ̀ ìròyìn lọ ká mọ̀ sáyẹn gbogbo bí tá a ti mẹ́nu bà náà àkórí ìròyìn báyìí ẹ bá pín kó kálí kó kákó ibà ròyìn náà ní ibà gbọ́n níbẹ̀ báyẹn nàná ibà sáná wọlé mi náà níbà ọ̀pàpà parada àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà àyà mọ̀kàn ní sáré kìra mi díẹ̀ ni ẹ mọ̀ jẹ́ àgbà táìmù ara wa ṣe ti bá wa pin ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ mọ́ gbàgbé kò gbọ́dọ̀ ju 5 lines lọ o ẹ já mọ̀ mú kọ̀ọ̀kan èjèèjì ká mọ̀ sáyẹn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ já dé ọ̀dọ̀ bọ̀dà Lamido tí ń pe àkíyèsí ààrẹ Tinubu sí nǹkan kan wípé Nàìjíríà jẹ́ MKO lówó ẹ̀san owó yìí owó international team ní ìmọ̀ sówó international team náà pé bàbá kínní ló mọ̀ fi kọrin ń jọ bí ẹni pé Fẹlá mọ kúlẹ̀kúlẹ̀ project yẹn torí wọ́n ní kí MKO tó kú wọ́n ní ó fi sí fohùn lẹ̀ wípé ìjọba Nàìjíríà jẹun lówó lábẹ́ ìṣèjọba Muritala ITT kìíní kan international telecommunication ń jọ bí ẹni pé gbogbo ohun tí MTN wá ń dá lára ní ìsìn òun ni bàbá yẹn fẹ́ ṣe ń gbà 45 billion naira kan náà pé èèyàn jẹ́ bílọ́níà láyé Abiola 1993 bílọ́níà mọ iye tí ó wọ̀ tí ní ìsìn irú Dangote yẹn gan kí ló ní láyé ìgbà Abiola mọ iye tí ó ti wọ̀ tí lọ́rọ̀ kan wọ́n ní kó o lo àǹfààní yẹn láti san àti kó òun tó ń wo òye wípé ìdí tí wọ́n ṣe fagilé ìdìbò June 12 1993 ni wípé Abacha ti mọ̀ Lamido ní sọ̀rọ̀ toró náà kọ̀wé bíi ti Babangida ó lágbàṣà ti mọ̀ wípé tí Babangida tí Abiola bá ti gorí oyè ṣe mọ̀ pé ọ̀dọ̀ inú ìṣèjọba Abacha l'Abiola pàpà kù sí nígbàtí Babangida kọ̀ láti túlẹ̀ ó náà ti mọ̀ wípé yóò gba owó yẹn padà owó yẹn dẹ̀ nípọn gbà yẹn wọ́n nígbà náà wọ́n ní ITT yẹn ìtumọ̀ ẹ̀ ó dà pé Amẹ́ríkà náà ti wá torí the Washington Post gbé and the full meaning wọ́n ní International Telephone and Telegraph Corporation ìtumọ̀ ITT nìyẹn wọ́n ní wọ́n san àwọn owó kan tó ń lọ into millions of dollars ní 1975 wọ́n ní ṣùgbọ́n Abiola wà lára àwọn tí wọ́n kó èrè ibẹ̀ tó sì jẹ́ wípé owó yẹn ó bọ́ sí lọ́wọ́ tí ó sì kó lọ Nàìjíríà ṣùgbọ́n wọ́n ní Abiola has been paid lavishly to represent ITT interest in Nigeria bí ìgbà tí wọ́n fẹ́ ṣe franchise bí ìgbà tí wọ́n bá fẹ́ lọ ṣe èèyàn fẹ́ gba franchise Mr Big Sikiti ẹni wọ́n sọ bí McDonald's èèyàn bá fẹ́ gbé wá Nàìjíríà sẹ́wọ̀n pé wọ́n ní ìta fún wọn pé ìwọ ló ní McDonald's bẹ́ẹ̀ tó lè gba franchise yẹn franchise ni bọ̀dẹ̀ MKO gbà wọ́n ní wọ́n wá fẹ̀sùn kàn wọ́n wípé àwọn kan náwó lavishly wọ́n sì tún wọ́n bù jẹ́bùdànù fún ìjọba Nàìjíríà pé owó ti dé wọ́n ní ITT officials say the payments to Abiola have been salary and commission which they say are perfectly proper because of Abiola's role as a business partner with ITT in Nigeria. Abiola has the title of chairman of ITT Nigeria, owns about 40% of the subsidiary in his company according to ITT General. Wọ́n ní owó yìí bóyá wọ́n fẹ́ wá fi dá bóyá wọ́n bá ti máa jẹ̀gbádùn tẹlifóònù nǹkan irú ti MTN ẹ̀rọ alágbèéká tipẹ́tipẹ́ àwọn náà sàmọ̀ project asámọ̀ pé bọ̀dà Afẹ́lá ló fi kọrin tí gbogbo wa fi ń pariwo ITT. ṣùgbọ́n kò sojú wa ẹni tó fẹ̀sùn gangan ó ti kú báyìí ṣùgbọ́n wọ́n ní Abiola fohùn lẹ̀ pé ìjọba jẹ òun ló wà fà tí Lamido fi ń rán ààrẹ Tinubu létí pé iye kan rẹ l'Abiola ẹni mímọ̀ rẹ dáadáa ni ẹni tó sì jà fún ni nígbà tó wà ní nàdẹ́kò ẹjọ́ wà ń bẹ̀ tẹ́ tíwọ̀ náà wà ní gómìnà pé ní ìsìn tó ti wá jẹ́ president pé ó yẹ kó o lè san owó rẹ̀ padà fún bí ò tiẹ̀ sí láyé wọ́n ní iná kó fẹ́rù bojú ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀rọ pé ẹgbọ́n sí ò ní dájà alẹ́ ìmúwa ti san owó yẹn sí ò ní dájà alẹ́ láàrin ìkan títẹ̀ mú kí lórúkọ bọ́ì tí wọ́n lọ káàkiri tí ń bá bọ̀dà rẹ̀ jà kò sẹ́yẹ́ ìfẹ́ láàrin wọn mú sí ń wó yìí o torí ó fẹ̀sùn kan bọ̀dà kọ́lá lọ́jọ́ sí pé ahun ni ta lẹ́wà kówó fún ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu bọ̀dà Lamido ex-governor. I would like to appeal to the President Tinubu to close the chapter of June 12. In his book, General Babangida revealed that Abiola won the election. He said that. When I went to him, he said that
Abiola, the nation was killed because Abiola was being owed 45 billion naira. And therefore, he became the president, was going to pay the money. So it means Abiola is being doubly punished. Denies his own presidency and also his own money. So please, tell the president, please let him pay to Abiola family the money for which he has been suffering, for which he has been denied his own presidency, 45 billion naira. It's very, very important. When this money is paid, that will be closed. I thank you very much. abẹ́rẹ́ nǹkan ọmọ haúsá ló ń ṣe agbẹnusọ fún ọmọ yorùbá tó ti papòdà pé ó kú lóòótọ́ ṣùgbọ́n bàbá kú ni o, àwọn rántí rẹ o, àwọn fẹ́ràn rẹ o. wọ́n ṣàgbẹnusọ fún àti ẹ̀rí yorùbá kankan kan ṣe agbèfọ́barí fún MKO Abiola. àwọn kan tiẹ̀ ní ó ti bá tiẹ̀ lọ náà àti ẹ̀gbọ́ngbà náà wọ́n láwọn yorùbá kan náà wá gbádá tán rè gbowó tí wọ́n sì gbàbọ̀dè fún MKO Abiola. oníkálukú ní ó jí sí ọwọ́ rẹ̀ ó jẹ́ tiẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ṣe fún náà ẹ jẹ́ tí náà o. ṣùgbọ́n ká mọ̀ rí yorùbá kankan kan tiẹ̀ sọ pé lágbà tí Babangida ti kú yorùbá àti àrí yorùbá ṣùgbọ́n àárí àwọn àgbààgbà lẹ̀ yorùbá tí mo fẹ́ sọnù asá ti ra húzá báyìí. ó dẹ̀ já pọ̀ ń bẹ́ẹ̀ ẹja sáré yẹ ọ̀rọ̀ tí mo fi tó yín létí wò ní àkórí ìròyìn nípa tàwọn gómìnà owó fẹ̀yìntì nǹkan wọ́n ní iye táwọn gómìnà yín tó ti fẹ̀yìntì ń gbà wọ́n ní báwọn bá sọ síta kọ́kàn yín mọ̀mọ́ sí pìpìpì. wọ́n láwọn gómìnà yín wọ́n ní àwọn náà fẹ́ẹ́ corrupt ju àti fi ìròyìn ṣe live program rí ṣùgbọ́n ó tó ká tuntun fi ránra wa létí. wọ́n ní 100% iye annual salary tí wọ́n ń gbà last wọ́n ní òní owó fẹ̀yìntì wọn. mo ní ṣe gratuity wọ́n ní àti gratuity o àti owó fẹ̀yìntì wọ́n sàn gba 100% annual salary tàn gbà last annual salary tí ìṣoṣù kan tí ìṣoṣù méjì oṣù méjìlá kọ̀hún ní eléyìí lágbára lẹ́yìn tán ti kúrò lórí oyè. wọ́n ní ní ibikíbi ní nàìjíríà tó bá wù wọ́n ni wọ́n lè ralẹ̀ sí náà lè kọ́lé sí kì í sí ìsàwọn ni wọ́n máa ná owó yẹn ìjọba ló máa ná owó yẹn mọ́ ní wọ́n ní kò sì gbọ́dọ̀ lé ní 200 million tó máa fi kọ́ kò sì gbọ́dọ̀ dín náà kúkú ní 200 million value. wọ́n sì ní àwọn deputy wọn náà wọ́n ní ìdíyelé tiwọn náà wọ 100 million ilé tó máa kọ́ fáwọn náà mo ní deputy náà wà ń bẹ́ẹ̀. wọ́n ní ti Ẹdó láfẹ́ fi ṣàpẹẹrẹ wáyá ṣé wọ́n lọ sẹ́dó ni ó lóun lọ bẹ ó lóun ṣe research láàrin àwọn ọ̀rẹ́ òun táwọn jọ jẹ́ oníròyìn. ó ní mọ́tò bọ̀bìnrin mẹ́ta ní ọdọọdún 5 wọ́n máa exchange after 5 years wọ́n máa fún wọn mọ́tò. ṣé ẹ rí ohun tí à ń wí àjẹbánu lọ́wọ́ àwọn gómìnà yín double emolument. ṣé ẹ ti rí ohun tó bà mí inú jẹ́ jù ní tàwọn tó ti kúrò lórí ipò gómìnà tán tún ti wá bọ́ sí senate. wọ́n wá ń jẹ 12 bá àlàdé wọ́n ń gba owó fẹ̀yìntì. ó ṣẹlẹ̀ àwọn kinní náà ń gbà ó president tó ti fẹ̀yìntì tẹ́lẹ̀ tàbáwọn tó bá serve lẹ́ẹ̀mejì irú ta ló serve lẹ́ẹ̀mejì hùn irú Ọbásanjọ́ tó serve lẹ́ẹ̀mejì irú Buhari tó serve lẹ́ẹ̀mejì double emolument. yọ̀tọ̀ mi wọ́n kàn yọ̀tọ̀ mi nínú owó yín ni. bẹ́ẹ̀ ni àwọn èèyàn lálàsí tán fi religion tán fi ń gbé. I rebuke it in Jesus name. olúwa má jẹ́ kán pín ẹ̀tọ́ mi má jẹ́ kán fi re mi ṣàpínlé bá ń gbére mi wá bá àwọn ire tó yẹ kó bọ́ sọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà látọwọ́ àwọn olórí wọn àwọn olórí fi ń ṣàpínlé. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà nílé ìgbìmọ̀ aṣòfin báyìí o tán jẹ 12 bá àlàdé o. wọ́n ní ṣùgbọ́n àwọn gbé oríyìn bọ̀dá àyà ló sọ bẹ́ẹ̀ ó lóun gbóríyìn fún bọ̀dá Gbẹ́ngà Daniels ẹran tí wọ́n náà àwọn náà ti ṣe gómìnà rí nípínlẹ̀ Ògùn. wọ́n ní wọ́n kọ lẹ́tà sí gómìnà wọn ń bẹ̀ wípé dáwọ́ owó fẹ̀yìntì dúró. mo ní mọ́tò ńkọ́ ilé ńkọ́ wọ́n náà sọ̀yún wọ́n ní ṣùgbọ́n owó fẹ̀yìntì wọ́n láwọn ò gba dọ́bù mọ́. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn gan ọdọọdún ló yẹ kán máa sí dealership mọ́tò ibi tá ti ń ta mọ́tò. ẹ bá ń sásílé agbára ẹja gbọ́ atótónu tí arákùnrin ṣe kò ṣẹ̀ o ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ wà relevant yóò yí dáadáa èèbó ló sọ ẹ bá ń ga sí nílé agbára. A look at the pension law of Rivers, Kwara, Edo, Zamfara, Lagos, Bauchi, and Akwa Ibom will reveal a lot of similarities. But I will summarize all by peeping into the pension for former governors' laws of Lagos State as a benchmark. Now let me shock you. Listen to this. 100% annual basic of equivalent salary for life for a former governor. The former governor gets 6 new cars every 3 years, even if he's opening a car shop. Deputy gets 3 or 5 cars every 3 years. The former governor gets a house in Lagos and in Abuja, any place of his choice.
Why the deputy gets a house in Lagos only. Free medical care for the governor, his deputy, and their families for life. They are also entitled to cooks, steward, gardeners, and domestic staffs, all pensionable. Worst of all, 300% of annual basic salaries every 2 years as furniture allowance for the governor and his deputy. Also, 100% of annual basic salaries as house maintenance allowance. The house you build, you still maintain it for them. 2 DSS officials, 1 female officer, of course, for madam, and 8 policemen. No wonder there are none left to guard the rest of us. Deputy governor gets 1 DSS operatives, 2 policemen. And then, listen to this also. 25% of annual salaries for personal assistants. They must get personal assistants. 30% of annual basic salaries as car maintenance. So those 6 cars, you still maintain them for them, in spite of what they had taken while in office. 20% of annual basic salary also as utility allowance, no name. Pensionable drivers, no limit to the numbers. And finally, severance benefits, like 300%. Despite all this, some of these former governors still turn the Senate into a retirement home, while others are ministers, all drawing salaries in spite of these pensions. Unfortunately, the entitlements they enjoy are far more than what political office holders in developed and rich countries enjoy. More of why we will continually remain a developing country. You can't close your eyes to this ugly trend and pretend to fight corruption. It's impossible. We almost realize that we are the ones in opposition in Nigeria and not the political office holders in either APC or PDP. And we can't build a strong and virile country where public institutions work by emptying the state treasury to take care of a few who govern the state for a maximum of 8 years, while those that served the states during their youthful years for 35 years are dying by stomach for lack of pension. My advocacy today would be, if we remove the houses in Lagos and Abuja, the 300 and 100% of annual basic for furniture allowances and house maintenance allowance, cut down the number of cars to 2 per 5 years and reduce the number of policemen to just 2, we would have saved enough to fund or fix some of these dilapidated roads. Ó rẹ̀ káàbọ̀ padà jẹ́ kó bẹ̀ẹ́ jáde lẹ́gbìmọ̀ aṣòfin o níbi tí wọ́n ti ganu sí máìkì tí wọ́n sọ wípé kí àwọn ọmọléeṣẹ́ ológun kan rìlíìsì mọ́ àmì ṣé ẹ̀ ní ọmọléeṣẹ́ ológun mọ́ ni lẹ́yìn tán pa wọ́n ń pakúpa níjẹta èyí tán gé lọ́rùn wọn gé lọ́rùn àwọn yòókù tọwọ́ torí kó yọ àwọn ń sunkún bẹ́ẹ̀ làwọn tán kó lọ náà tán jí gbé lọ́nú wọ́n dá wọn dọ̀bálẹ̀ wọ́n kojú wọn sóòrùn alẹ́ wọ́n sọwọ́ wọn sẹ́yìn wọ́n ń retí bóyá kú ni yóò já sí fáwọn last bóyá wọ́n sì kó wọn jáde wọ́n pàréèdì wọn fún ìjọba bóyá wọ́n fi wọn gba ransom ṣùgbọ́n nǹkan kan làyà wá ń pàkíyèsí mi sí pé ọ̀gá mi dádì mi mo ní àyà ọmọ mi ó ní ẹ wo bí àwọn Boko Haram àwọn ISWAP àwọn bandit ẹ wo bọ́n ṣe pa àwọn ọmọ iléeṣẹ́ ológun lọ pápápá wọn jí ó pẹ́ wọ́n tún jí àwọn kan kó lọ pé wọ́n lè pa àwọn yẹn náà bẹ́yẹn o wọ́n ní ṣùgbọ́n tí ọwọ́ bá ba àwọn táwọn àmì bá mú àwọn ọmọ Boko Haram wọ́n ní wọ́n máa sọ wípé non-kinetic approach torí bóyá wọ́n lè deradicalize wọn a sì gbọ́ tán ní over 300,000 náà ti deradicalize sàn tán deradicalize rẹ̀ wọ́n ṣe ń mú àwọn lójú àánú àwọn iléeṣẹ́ ológun èyí sì ń lójú àánú wọn ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì ń padà as a repentant Boko Haram militant wọ́n padà wọnú iléeṣẹ́ ológun bó náà ṣe ní mọ́ rí àwọn ọmọ iléeṣẹ́ ológun pa nípakúpa àyà wa ń sọ fún mi pé kí n bó ń jíṣẹ́ fún àwọn sẹ́nitọ̀ ẹni mò ń yún orí torí àyà ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó ní bó ń jíṣẹ́ fún àwọn sẹ́nitọ̀ fún àwọn gómìnà fún àwọn pírẹsidẹ́ǹtì fún igbákejì wọn wípé gbogbo ọmọ wọn àkọ́bí ni àti àbíkẹ́yìn tó ti bàlágà tó ti tó join iléeṣẹ́ ológun wípé kan kó wọn jáde pàápàá jùlọ wọn ní kan pa ní dandan kan ṣòfin pé gbogbo àwọn ọmọ tí torí wọn ní ọmọ tí ẹ̀yà bábílẹ̀ ẹ̀yà àjọ gbogbo àwọn ọmọ tó bá ti nú àwọn ọ̀gá ológun àti àwọn ọ̀gá ọlọ́pàá tán bí pé kan pa ní dandan fún wọn pé àwọn náà gbọ́dọ̀ join army àyà mo ti jíṣẹ́ rẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò bí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin bọ́ sí ń pèrò sọ́kọ̀ wípé ẹ kó àwọn ọmọ ológun yín jáde ẹ máa wo àwọn tán ti pa ẹ kó wọn lọ sí Borno ẹ rèé dìfẹ́ǹdì orílẹ̀-èdè ẹ bá ń tẹ̀sí ilé agbára. On the 12th May 2025, about that is on Monday, insurgents attacked more than 12 soldiers in Marte town of Marte local government, not Manguno local government. And earlier this morning, Gajiram, the headquarters of Ganzai local government, was also attacked, thus necessitating the reinforcement of military in the state.
concerned that the country is experiencing a resurgence of Boko Haram, marked by increased attacks by insurgents targeting communities, including those recently resettled, and regaining strength after years of conflict. Worried that the insurgents have employed more modern technology, including the use of drones, to unleash attacks on villages and communities in the state. Also worried that the state sect has resorted to planting improvised explosive devices, IEDs, in strategic areas, which, when they explode, always result in high casualties and obstruct vehicular movement. Cognizant of the need to return military operations to full post in Borno and Yobe states and equip them with the needed technology to counter the nefarious activity of the The effect of Boko Haram, the setting of Boko Haram, is felt more in Adama recently. The civil secretary may wish to note that recently I posted on the platform of the senators the number of people on a daily basis. On a daily basis, we lose between 6 to 10 people every day in Dogoba area, Garha Ward, in my local government in Adamawa State. Mr. President, I wish to reiterate that, yes, our security are trying, but we are calling on the security apparatus to maybe change the tactics or the plan to tackle this resurgence of Boko Haram. Urge the military high command to swiftly redeploy sufficient personnel to the northeast and ensure they are adequately equipped with modern technology and otherwise to effectively address the resurgence of Boko Haram. Those in favor of the prayer, please say aye. Those against say nay. The ayes have it. Mandate the Committee on Army and Air Force to ensure compliance. Those in favor of this prayer, please say aye. Those against say nay. The ayes have it. ẹ wo nǹkan kan ló ṣe mí ní kàyéfì o abẹ́ ẹ̀gbọ́n tí sẹ́nẹ́tọ̀ tó wá láti Adamawa sọ ni ó ní everyday èèyàn bíi 6 sí 10 ló ń pàdánù ẹ̀mí wọn èmi ò rò pé ó mọ tí ń sọ o ẹ ló mọ tí ń sọ èèyàn 6 sí 10 mélòó ló wá kù lójoojúmọ́ ló sọ on a daily basis ó yóò ń jarán ṣùgbọ́n mi mọ̀ pé kò jarán ó mọ tí ń sọ torí kò kàn lè wá ganu sí máìkì kọ́kàn wá máa sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣé àwọn ará àta lè bá wọn gbọ́n Nàìjíríà kan ní local government kan Boko Haram ń pa àwọn 6 sí 10 ẹjẹ́ àti ẹ̀fí mọ́ ní 6 kí wọ́n máa pààyàn 6 every day wọ́n sì ṣe báyìí gentle wọ́n sì pariwo síta ẹ gbọ́ wọ́n sì báyìí gentle mélòó gan ni wọ́n ní ìjọba àbílẹ̀ my God ọ̀rọ̀ pèsè jẹ́ ń ò ní sọ́jú bá ń lọ. òun náà lẹ ti gbọ́ yẹn o bàbá ń kó wọn jáde bẹ́ẹ̀ tán sí ń pa wọ́n bẹ́ẹ̀ náà ẹ gbọ́ tí security analyst kan sọ níjẹta yóò make mínísì àbáyé ṣé jẹta ni àbí jẹrin tó sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun ń gbìyànjú ṣùgbọ́n wọ́n ń kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ sí ò wá rí bẹ́ẹ̀ ọjọ́ wo ló sì sọ̀rọ̀ ó náà ń kú cheaply ikú wọn gbọ̀fẹ́ ó gbọ̀pọ̀ ṣé kò wá gbọ̀pọ̀ báyìí ní ọmọ ìgbà tí Boko Haram wá di kínní ọ̀tọ̀ ní àdó olóró tán jù lẹ̀ ọ̀tọ̀ Nàìjíríà ẹ mọ̀ hílẹ̀ ara yín Nàìjíríà wíyédè ẹ mọ̀ hílẹ̀ ara yín. ẹ jábọ̀ bẹ́ẹ̀ jáde House of Rep níbi tó ti gbóhùn sókè lórí ọ̀rọ̀ rotation yìí tọ́nà fẹ́ mọ́ rotate ipò ààrẹ múná ti ń rotate ẹ̀ tẹ́lẹ̀ wọ́n fi jújú bọ̀ àlójú wọn ní kò sínú òfin wọ́n ní wọ́n fẹ́ tìbọ̀ ní òfin láwọn aṣòfin ṣe wá pariwo jáde wípé kò jọ ẹ mọ́ bà nǹkan jẹ́ tó bá ti dì bẹ́ẹ̀ a jẹ́ pé kò ní ìdí wípé àwọn ń gbé ìdìbò kẹ́ kúkú scrap INEC àbí kẹ́ kúkú scrap INEC nù ló bá ti ń di pé ẹ fẹ́ mọ́ rotate ẹ̀ ni ẹ scrap INEC ó ní INEC ò ní nítumọ̀ mọ́ ó ní oníkálukú ó wà mọ́ dúró ọdún mélòó mélòó la ní 6 geopolitical zones 6 la ní north central south east south west ìtumọ̀ ẹ̀ náà ni wípé tó bá jẹ́ ọlọ́dún 4 times 2 tó ń ṣe second term 80 years ká pè bẹ́ẹ̀ tí Yorùbá bá ṣe èèyàn kan ní south west bá ṣe ní ìsìn tó bá tún máa fi di 8 years míì a jẹ́ pé 8 times 6 42 years after 42 years ni yóò tó kan tó kọ́kọ́ ṣe yóò tó kan zone yẹn ẹ gbọ́ sótẹ́yìn lọ́rùn bẹ́ẹ̀ 42 years tí ẹ ní ìdí wípé ẹ̀ ń bọ́n jàǹpátá du ààrẹ mọ́
tó bá sì jẹ́ ọlọ́dọọdún mẹ́fà náà ni one single term tán bá buwọ́ lù á jẹ́ pé 6 times 6 36 years ló máa gbà àbí kán mọ̀ fi sọ ọdún méjì méjì ṣé ẹ rí tẹ́ ẹ bá fẹ́ summarize gbogbo kínní confusion wọ́n wà confused ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ìjà gbọ́rọ̀ lẹ́nu àwọn asòfin ọmọ ẹrùfàì náà sọ̀rọ̀ àwọn honourable House of Rep. Speaker, I must echo what the previous legislator just stated. Nigeria has over 400 different ethnicities. According to some studies, even more. My issue with this is the constitutional aspect. I think once eligible, regardless of the zone you are from, you are entitled to run for president if you feel qualified, or vice president. That's point one. So does that infringe on the constitutional right of a candidate or a citizen to participate in a democracy? Now, Mr. Speaker, this is also important because Honorable Clement's point about tackling an injustice is true. It is quite clear to those that want to know that as long as certain people from certain area in this country do not have the equal opportunity or do not feel what it is to be president, there will continue to be this mistrust and a sense of injustice. That is without a doubt. And while democracy is fair, it's simply the best option we have, but not the fairest. So there are certain regions that by population are at an advantage. So why not asking we discard this? I think it needs to take a lot of introspection. Maya Born over there made a point. If you take this to the North Central, sir, who will it be for? Is it the Nupe people, the brilliant Ibibio people, the Igala people? In my little experience in Nigeria, whenever you do this, every tribe in every state will also come out and say it's their turn. Merit prevails, sir. I think part of the reason why this sense of injustice continues to go on is because of the failure of governance, the failure of social equity. So, Mr. Speaker, I implore that we do not set a dangerous precedent and put it in the Constitution without due diligence, which I'm sure the Constitutional Review Committee will do so. But while it tackles injustice, I must agree with the previous speaker. This could really set us back. And finally, unfortunately, we are but human beings. What happens in the event of death? May God bless the soul of President Umar Musa Yar'Adua. But I guess he passed away at a time when it was, quote unquote, the time of the North. And the vice president comes in. Is it actually fair to ask a vice president to step down in the event of the unfortunate occurring? I think we should still adhere to good governance and provide our people. Honorable Thank you so much. Thank you, Honorable Oshaba. My contribution on this bill. We are under democracy. And democracy, in my own opinion, is about healthy competition. We should not please allow sentiment to be part of the process of how we govern the country. By the time we start to include the clauses of zoning, that means at a point in time, every part of this country will start to look at it that, look, it is either me or you, or not you or not me. Sir, Mr. Speaker, sir, this is Nigeria that belongs to everybody. Everybody should be given the right to stand and contest for this office of the president at any point in time. Ẹjẹ̀ ń gbámọ́ lẹ́nu èmi náà ló kàn ó ti rotate dọ́dọ̀ mi mọ́ sọ̀rọ̀ èmi ó ti gbámọ́ lẹ́nu bọ́rọ̀ rotation ṣe máa ń rínú o mo ní kí n fi ṣẹ̀ sample ni o èmi ló kàn gbòòyà ààrẹ Tinubu náà ló kàn bóyá kó kúkú sọ di ọ̀rọ̀ bádé kán máa fi ṣe oyè ìdílé wípé àwọn ìdílé kan ni ó máa jẹ president n tó ń kó bá wọn lọ́nu ní àwọn ẹgbẹ́ òṣèlú Nàìjíríà tó náà ń rotate ni ẹ wà rí Àtíkù ó ga àrùn síwájú ni pé òun ò ní gbà òun náà ló kàn Àtíkù náà body language Àtíkù náà nù pé bó ṣe kan ààrẹ Tinubu òun náà ló kàn o gbà tí yóò tiẹ̀ yẹ kí àwọn Haúsá gan gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP bọ́ọ̀ náà ṣe ń rotate tí yóò tí ì kan àwọn Haúsá ó yarí pátápátá nídìí èyí ẹgbẹ́ ọ̀sẹ̀ kan máa ṣe bí oyè ìdílé kákú mọ̀ wípé ìdílé ní jẹ́ presidency Nàìjíríà wọ́n ti sọ́ di bẹ́ẹ̀ náà wọ́n ti sọ́ di ẹ̀ẹ̀kan rí dáadáa ni wọ́n ti sọ́ di ṣùgbọ́n wọ́n bá fi lè tí bọ́nú constitution ẹ bá gbọ́ pé ó ti lọ ìdángo. ẹgbẹ́ ọ̀hún náà láti bá yẹn sí ọ̀rọ̀ ẹnu wọn wà honorable sẹ́yìn fọwọ́ sí Yorùbá Nation lè jáàbẹ̀
òun lèmi náà fẹ́ ọlọ́run ó sì mú adélẹ̀ ìlérí wa láìpẹ́. ẹjẹ́ á kó ń bẹ́ o, ẹjẹ́ á dé ọ̀dọ̀ presidency o, eléyìí tá a pè ń ròyìn ayọ̀ níbi tá a ti gbọ́ tán ní ìjọba nàìjíríà má ṣe bẹ́ẹ̀ o lórí ètò ààbò. wọ́n ní wọ́n ti gbé ètò kan kalẹ̀ tó mú ọtí ó mọ̀ ọ́n mú torí káwọn ṣàjọ ẹlẹ́ẹ̀dẹ́kọ̀ ẹ̀dẹ́ wọ́n sì gbé kalẹ̀ ní tí ó mọ̀ ọ́n mú ẹ̀dínwó bá oògùn rírà fáwọn aláìlera tí wọ́n nílò oògùn láti máa fi gbéra ní gbogbo ọjọ́ ayé wọn. wọ́n ní kì í ṣe oúnjẹ nìkan ló wọ́n ní oògùn náà wọ́n burúkú ó kọjá bẹ́ẹ̀ o, wọ́n ló kọjá àfaradà. gbogbo àwọn èèyàn ní lálàsí àìmọye àwọn bàbá tó ti fẹ̀yìntì wọ́n mọ̀ tán rógùn oògùn tán mọ̀ lò tán ríra mọ̀ oògùn arúgbó wọ́n ríra. responsibility ó wá di méjì lọ́rọ̀ àwọn ọmọ. oúnjẹ làwọn ọmọ lé tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ wá owó oògùn sí, eléyìí lówó oògùn o, eléyìí lówó oúnjẹ o. ìjọba sáà ní àwọn náà ti ṣe bẹ̀rẹ̀ báyìí o, àá wò bí ó ṣe ṣiṣẹ́ sùn ẹjẹ́ á gbọ́ lẹ́nu ìkan nínú àwọn tó mọ̀ nípa rẹ̀ tọrọ yìí. Contextually, 70% of the drugs that we consume in Nigeria are imported. So if the exchange rate shifts, the cost of drugs naturally will go up, basically. And then if you put that against the fact that 70% of Nigerians pay for health services from out of pocket. That means that they need to take money from their basic salaries and pay, and there is no insurance and arrangement for most of these people. It means that you are transferring costs to the people, most of the people, and they are going to suffer for that, or they are going to be exposed to catastrophic health expenses and may not be able to meet the recommendations of their doctors. So if you put that against the fact that we now have a group purchasing pool where the government is going to aggregate demands from the primary healthcare structures, the secondary healthcare, and the tertiary healthcare structures, finally, quantify that demand, and then move that demand to a framework that allows for bulk purchase. Now, bulk purchase now means that you can negotiate more efficient pricing systems, that is one, and you can guarantee procurement since the system is tracked and structured. Now, to fund it, the basic healthcare provision fund, which guarantees that there's fund for primary healthcare, the primary healthcare level of care, guarantees that there's money and there's funding for this activity. That whole process unbundles the healthcare chain for drug accessibility, basically because most of the drugs that would be within this group purchasing pool would be drugs that belong to the essential drug list. That is the list of drugs that contains 80% of what most Nigerians will need to treat basic healthcare conditions. So to a large extent, the pooling of demand, the guaranteeing of funding for drugs, and a system that allows the widespread distribution of drugs across health facilities, 8,000 primary healthcare centers that are being assessed presently would guarantee access to drugs. So it's going to be a brilliant idea. Dr. Ebuta, I hear you say it's a brilliant one, but for a lot of people, the first thing they're asking is how sustainable is this an initiative? Is not enough to start, but how can we sustain it? And then how do we ensure that it actually trickles down to those who need it? The sustainability would be basically about the oversight. The advantage here is that you already have guaranteed funding from the basic healthcare provision fund. So the money is going to be there. Intervention funds are going to be there. The next thing you need to put together is a framework that allows transparent aggregation of demand from all the healthcare facilities that are involved in this process. The third thing you have to put together is a clear, efficient, and transparent procurement process that is not undermined by corruption or any of those challenges that we may experience in other sectors. And then the wàhálà rẹ̀ náà nìyẹn o, wàhálà abẹ gangan ló ti sọ corruption. Àbíjọ́ wo ni mo sì rí fọ́nrán kan last year mọ́ ni tí wọ́n ń kó oògùn tó yẹ kán fún àwọn èèyàn ní health care tán kó àwọn oògùn yẹn tán rèé tà á tán kó jáde, àwọn nọ́ọ̀sì ń ṣe agbódegbà, wọ́n tún ń lo àwọn aláìsàn Nàìjíríà ẹ̀ńtàrà rẹ̀ ò yá, wọ́n tún ń lò ó náà mọ̀ pé ń lòun o, wọ́n wá ń kọ oògùn fún bí ẹni pé òun ló fẹ́ lò, irọ́ sì ni oògùn tí ò ṣe náà ń kọ́ fún náà ń kó ọ̀fẹ́ náà sì náà máa kó fún lọ́sípítù, wọ́n á kó fún lọ́fẹ̀ẹ́, òun náà á gbà bí ẹni pé gbogbo àìsàn yẹn ń ṣe òun, ó ń forí ara rẹ̀ gbé pè, á forúkọ rẹ̀ gbà lọ́ọ̀ta, àwọn ará ìwà máa ta lọ́sípítù wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn specialist wọn lọ́sípítù wọn tán kó lọ kó oògùn kúrò ní àkàtà ìjọba. Ẹ wo àwọn èèyàn náà burú, kì í ṣèjọba nìkan, wọ́n ní lọ́wọ́ wọn di ẹ̀rú, wọ́n mú àwọn kan náà, wọ́n mú àwọn kan, ó dá àwọn òbí ọba ṣiṣẹ́ o tí corruption ọba tún báyé ibẹ̀ jẹ́,
tá a bá tún gbọ́ pé gbogbo oògùn tí wọ́n ti ṣe ẹ̀dínwó rẹ̀ kan tún ń tà á torí ọ̀rọ̀ sì ń jà rìnrìn lórí ẹ̀yáwó tán ń yá àwọn ọmọ skul tán sọ pé àwọn VC kan owó ẹ̀yáwó tó yẹ ká mọ̀ fún àwọn iléèwé wọ́n rè kó pamọ́ sí báńkì kó lè yí di interest oríṣiríṣi gbogbo ibi tí ìjọba bá sá ti fẹ́ ṣe ìrànlọ́wọ́ nǹkan kékeré tó yẹ kó tán fẹ́ fi tó àwọn èèyàn lẹ́nu wò ẹ̀yin ń fi síbí ńlá bù ú wọ́n ń fọwọ́ kàn wọ́n ń tọ́ sí àwọn èèyàn lẹ́nu ẹ̀ tún nu ọwọ́ wọn kó pé kó gbọ́dọ̀ tọ́ sáwọn èèyàn lẹ́nu ìka làwọn èèyàn o inú civil service náà sì pọ̀ sí jù. nígbà ìròyìn tí ó mọ̀ tẹ̀lé wọn náà ni ti Amechi ta ló sọ ọ̀rọ̀ kò bá kúnbe sí ìjọba rẹ̀ Tinubu ẹ̀jẹ̀ àgbọ̀n tó sọ. Indeed, because there is no time, what I wanted to say about him will be cut short. We were quite good friends when we were in government. We had our bad times that we disagreed. I made the mistake of assuming that he was as radical as I was. So he was one of the governors I clinged to when it came to radical decisions. And I will tell you one of the things. There were several things that happened in the course of our friendship. The last one, before we broke ranks, was that we agreed, all of us agreed to go against President Goodluck Jonathan. And we formed a committee, governors and all that. At the end of the day, he was to find a new party called SDP. We said if we go to the new party called SDP, we will lose the election. Let's hang on to this one called APC. He disagreed and he left us. That's the only place we disagreed. Now, I will tell you what happened again. One day when I called him as a friend, I have been asked to be chairman of Governors Forum. God forbid, you can never be chairman of Governors Forum. And I said, why? He said to me, you are too radical to be Governors Forum chairman. You can never be Governors Forum chairman. Again, I told him, I said, whether you like it or not, I will win. And I won. I became Governors Forum chairman. He indeed spoiled me a lot. He was one of the instruments that made me Governors Forum chairman a second term. And I will tell you, when there was huge disagreement about voting, he led us to go and vote. He didn't mind if that group walked away. If he didn't stand up to vote, maybe that day we would not have voted. Because he stood up to vote, the rest of us went ahead and voted. And the other people, led by Abiola, also joined to vote. At the end of the day, to their surprise, I won and became Governors Forum chairman a second time. The final one I will tell you, I visited him in his state. He asked me to come and commission projects. So I came. The School of Nursing you're talking about. And I repeat, I am yet to see if any governor has surpassed your achievement in Jigawa. I've told you in private, and I have told my friends from Jigawa, maybe they will surpass you in future. For now, I doubt if any. So we went to commission projects. I was so scared of Boko Haram. And then I had a good security outfit in River State. So I told them I'm going to Jigawa. They moved in an APC to Jigawa. They moved in 2 white men to Jigawa. They moved in some vehicles with security outfits, everything. He said, you're coming to Jigawa with this. Are you a president? I'm calling President Goodluck Jonathan to report you that you want to be president of Nigeria. I said, look, don't report me to the president. I'm just scared that they'll finish us here. He said, nobody will finish. I said, I doubt you. This man took me in a crowd of over 1,000 persons, and we were walking. And I said to God, this man wants to kill. Supposing there's a Boko Haram person here with a bomb that wants to kill all of us. He said, these are his people. At the end of the day, we commissioned the School of Nursing. ẹ mọ̀ bínú pé mo gba táìmù yín ìyẹn kọ́ ló yẹ kí n fi bẹ̀rẹ̀ ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ múnú ọ̀rọ̀ Amechi ó lóun bẹ̀rù Boko Haram ẹ̀rù ń bá nǹkan mọ́ pa òun ṣe ti rójú ayé ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru ṣe ti rójú ayé o àwọn ń bẹ̀rù àwọn yìí wọ́n ń bẹ̀rù ẹ já kó lórí ọ̀rọ̀ rẹ̀ mo kàn fẹ́ kẹ́ ẹ bá ń fi sọ́wọ́ àlàáfíà ẹ mọ́ fi jẹun ẹ já lọ síbi tó ti ń sọ̀rọ̀ nípa ìjọba èmi ló kàn ti Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe lọ́wọ́ yìí tó sì sọ wípé ká nígbà táwọn ní irú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí kò lè ṣẹlẹ̀ láìláì. What is going on currently now in Nigerian politics, could it have happened when we were governor? The answer is no. And you said no. We will confront the government. We will confront the president. You know that. That's how radically we are. That's how our governor's forum was. That's how determined we were to change things. But I don't think forgetting that. I wish you the best. I will make my contribution to you privately as two radicals. I shall announce it. No, they will think I have money. God bless. ó rà káàbọ̀ padà ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú yìí àwọn tàtíkù wà ń bẹ àáyà lẹ́kọ̀ọ́ náà ibi láti kó gbogbo ẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú wọn á fi wọ́n pa wẹ́ẹ́dẹ́ ẹja kọ́kọ́ dẹ́kọ̀ọ́ náà níbi tá a ti ń gbọ́ tán sọ wípé ọ̀rọ̀ òṣèlú kì í sógun bá bẹ nìkan lẹ́kọ̀ọ́ pé èèyàn kan wà á lè wà á mọ̀ pé ara ẹ̀ ń bá bá a ṣàlẹ̀ múnítà lè ń bá wí ẹ̀ sí dárúkọ rẹ̀ kó wá mọ̀ fọ́ lálẹ́ fáwọn àwọn tán ti tò sórí ìlà tán ti ń wo ọjọ́ tí ó kan àwọn tẹ́ wá kàn gbé èèyàn kan dé ọmọ yín ni politically ọmọ bíbí inú yín ni òní ò jẹ́ o òní pé kò lè work
gbogbo àwọn táwọn ti làágùn tán ti ṣiṣẹ́ láti jọ yìí pé kò lè ṣẹlẹ̀ gbogbo àbájáde ètò ìdìbò tẹ́lẹ̀ ṣe fún àwọn ọmọ alága àbílẹ̀ nínú ẹgbẹ́ APC wọ́n láwọn ò fọwọ́ sí sọ̀rọ̀ wọn wá halẹ̀ ẹ̀jẹ̀ agbọ́mọ̀ sí sọ bá bá paradì kádọ́dọ̀ Àtìkù àkànrọ̀ra yà ń bẹ̀ náà ní ànípẹ́. Disquiet in the ranks of the All Progressives Congress, the ruling party in Lagos. We discovered that some leaders are trying to impose a candidate on the local Lagos mainland and Yaba SCDA, which is, we won't allow that to happen. I heard grumbles for the 10% or 20% that I not have gotten right. Like Justice, the Supreme Court will say, it is final, not because it is infallible, but it is infallible because it is final. But in this case, we are not even final. There is an appeal process. The party right to disqualify an incumbent after 2 terms. Applying a different standard in judicial SCDA undermine party credibility and raises serious concern about fairness and impartiality. 3. Erosion of internal democracy, selective enforcement of rules, dismantles loyal and qualified party members. It discourages grassroots participation and creates a perception of imposition and elitism contrary to the democratic value of our party opposed. 4. Tenure already exceeds constitutional limits. As of today, Princess Bada has spent nearly 6 years in executive office. If she is allowed to contest and sworn in for another term, our total tenure will approach 10 years, exceeding the constitutional limit of 8 years for executive local government position. In light of the foregoing, we respectively request the following. 1. The APC Lagos State Working Committee disqualified the candidacy of Princess Bolanle Sami Abada in line with the constitutional and party rules regarding terms limit. 2. That His Excellency Bola Ahmed Tinubu, as the founding leader and moral compass of our great party, intervene to preserve internal democracy and fairness. In Alimosho, party faithful have also been protesting, describing the outcome of the election as not reflecting the wishes of the delegates. We've been here since morning, very early in the morning of the day today, to exercise the right of being voting at the primary election as slated for today. But unfortunately, since morning we've been sitting down here, just for us to just got an information that the election has been cancelled. For what reason, we didn't know. But we have been hearing one thing or the other saying there's going to be a kind of imposition, and that's not possible. If I have been able to achieve a peaceful environment with my people, I see no reason why the primary election should not go ahead in Egbeliasu while people are ready. More groups are gathering in places like Shomolu and Yaba to voice their dissatisfaction, even though the party has inaugurated an appeal panel chaired by the Attorney General of Lagos to look at all the issues. I learned that there was no election on Saturday, no primary on Saturday. So how come do we have chairman already? I don't know. Àwọn ti Yaba SCDA àti Ìkòsì Ṣẹ́rí ọ̀nà ń bínú wọn ń fà já wọn láwọn nígbà wọn láwọn ń retí káàrẹ Tinubu dá sí mú ní retí pẹ́ o lọ́ọ́ fi ti bọ̀dá ọba sáṣẹ̀ sàǹpù jẹ́ mọ́ kọjá yìí kẹ́rẹ̀ ìgbà fọ́gà yìí bẹ́ẹ̀ náà ni àwọn ti Agége Orílẹ̀ ọ̀nà gbóhùn sókè wọn ń rí àwọn máyé mú ní mọ́ nǹkan kan. It is not political estate of anybody. Yes or no? Yes. It is our home, and therefore we must protect it. These papers were written by one person, the same signature, the same handwriting for the vote. And to me, it seems the politics in Agege is now going down. Wọ́n ti ń yẹra wọn jẹ́ o ẹja dé secretariat wọn ní Acme ní sáìdì ọgbà. How do you tell anybody that starting votes within the space of 2 to 3 hours disappeared? We have never seen anything like that. And we know the party we belong to. It is a party that does not support electoral fraud. We voted en masse for Princess Nutayi Oluremi. But at the end of the day, to my surprise, the result that came out now said my aspirant, Princess Oluremi Nutayi, did not even get any single vote. Where does that happen? Wọ́n bí wá o ta là wá ò bí kéré ń ṣe kò té where does that happen? Kẹ́nu ẹgbẹ́ yín náà ní tí ń happen mọ̀ nǹkankan ojú bo ojú o àmọ́ ọmọ ẹjẹ́ rọrọ ẹjẹ́ gbóhùn lẹ́nu ọmọ ẹjẹ́ padà sí Yaba SCDA á fi pàwọ̀ ẹ̀dẹ́. The incumbent delegates here, and they all said to us emphatically and affirmatively that they all voted for David Adakwa Famiwa. We appeal to
Aṣíwájú Bola Ahmed Tinubu, who is the overall leader of our party, to come to our aid. Ó kàn ṣe ni láàánú wípé àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n yan àwọn ọmọ Nàìjíríà jẹ àwọn náà tún yanra wọn jẹ bó bá wá rí báyìí kí lẹ expect in 2027 ẹ máa dìbò lọ ẹ ń sún ọjọ́ ìjìyà yín wájú ni Ọlọ́run ọba mọ̀ ẹ ń sún wájú ni ẹ mọ tí ń ṣe yín á mọ bí wọ́n pa wẹ̀dẹ́ ní tiwa náà lẹ́rìí hùn wọ́n ti bẹ̀rẹ̀ sí yanra wọn jẹ ẹ jẹ́ kó ń bẹ̀ kó sọ̀rọ̀ ń bẹ̀. Ó dá ẹ káàbọ̀ padà àti dé ọ̀dọ̀ Àtíkù báyìí ó ẹ jẹ́ afetílé ògiri torí wọ́n ní ògiri létí ẹ jẹ́ alẹ́ etí wa mọ́gìrì kájọ nǹkan sọnù ilé lọ́dà ṣáìdì lọ́hùn kí náà ń sọ wọ́n nínú ń bí Àtíkù wọ́n ló ń fapá jánu àtàwọn èèyàn rẹ̀ tó kù PDP mo ní sàtíkù sí wà PDP ni ṣé bá a gbọ́ wípé ó ti ń kóléètì àwọn èèyàn tán fẹ́ wà formidable tán fẹ́ ṣe opposition tó lágbára mo ní ṣe PDP náà mọ̀ jẹ́ ni wọ́n láwọn ò tí ì mọ̀ wọ́n lọ́rọ̀ rẹ̀ ò yé àwọn ṣùgbọ́n bínú wípé gbogbo àwọn tó ń fẹ́ lò láàrẹ Tinubu ti ń jágbà mú un lọ́wọ́ ìtàn ń dìfẹ́ẹ̀tì nílẹ̀ ìgbìmọ̀ asòfin wọ́n ń dìfẹ́ẹ̀tì at national level wọ́n ń dìfẹ́ẹ̀tì làwọn gómìnà náà ń dìfẹ́ẹ̀tì ó ní àwọn ò gbé iṣẹ́ lòdì ó ní àwọn ò gbé iṣẹ́ lòdì sí wọn bẹ́ẹ̀ náà ni bọ̀dà Bùkọ́lá Sàràkí àwọn náà dúró gallantly lẹ́yìn rẹ̀ pé mọ́ọ̀nìṣó ẹ̀yìn rẹ̀ láwà mọ́ ní ẹ̀ ń tanra ọ̀rọ̀ olóṣèlú níbi tó ti ń sọ̀rọ̀ ìkànnù ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́yìn ẹnu ìkànnù wọn náà àwọn ti PDP tán ń gbóhùn àti èròǹgbà Àtíkù sáfẹ́fẹ́ ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára káwá gbọ́n tí ò sí ọmọlẹ̀ àti àwọn ẹgbẹ́ APC míì àti sẹ́nẹ́tọ̀ tán fi dán an lóhùn ẹ kọ́kọ́ tẹ àlọ́síná àbọ̀ ń bọ̀. Distinguished members of the press, esteemed party leaders and fellow Nigerians, we welcome you all to this important press conference convened by Kebbi State chapter of the People Democratic Party (PDP). We are gathered here today to address the shocking and disgraceful defection of some senators elected on the platform of our great party to the failed All Progressive Congress (APC). These individuals, Senator Muhammad Adamu Aleru of Kebbi Central, Senator Yahaya Abdullahi of Kebbi North, and Senator Garba Musa Medoki, Kebbi South, who proudly flew the PDP flag and received the votes of our people, have shamelessly turned their back on the very platform that gave them political life. Let us remind you, these same individuals were once rejected and humiliated by the APC in 2022. One of them, in fact, scored 0 votes in the APC primaries. It was the PDP that gave them refuge. It was the PDP that restored their political dignity. And today, after benefiting from our goodwill, they have chosen to defect. Not for any noble cause, but for the not for the development, but for their own selfish interest. This is not politics. This is betrayal. This is not leadership. This is political opportunities at its worst. We challenge this senator, if they truly have integrity, let them do the humble thing, that is to resign their seat and go back to contest under the APC. Let them test their strengths at the ballot again. Anything less than this thief. Bó ṣe ń ṣe òṣèlú Nàìjíríà nu olóṣèlú ọmọ jẹ́ wọn lóòótọ́ ẹ̀yọ kan nígbà kan wà nínú ẹgbẹ́ APC kan tó bọ́ọ̀dì sí PDP wọ́n ní èèyàn kan tó vóòtì fún wọn wọ́n wá lo PDP tán wọ́n ti lò wọ́n lálòpatì wọ́n ti fi wọ́n sí ohun èlò àlòpatì wọ́n wá padà síbi tí wọ́n ti ń bọ̀ gbogbo wọn náà ń double cross ara wọn ẹjẹ́ agbẹ́lẹ́nu òsì ọmọlẹ̀ náà òun náà tó àṣírí Àtíkù ó lòun náà ṣe bẹ́ẹ̀ rí. Òun náà lẹ ti gbọ́ yẹn já wá dọ́dọ̀ sí ọmọlẹ̀ àti sẹ́nitọ́ ohun tí ìrántí orúkọ wọn náà ẹ sábà ń tẹ méjèèjì sí ẹgbẹ́ APC ni wọ́n náà ní ìdáhùn fún Àtíkù àtàwọn ẹgbẹ́ PDP rẹ̀ tán bínú tán forí gbálẹ̀ kiri wípé àwọn èèyàn dífẹ́ ti kúrò ní ẹgbẹ́ àwọn. Those who started defection, the man, the most popular one in the history of Nigeria, is His Excellency Atiku Abubakar. When as a sitting vice president of Nigeria, he decamped from PDP to ACN, which is now part of APC. Was he coerced by ACN that was then led by Bola Tinubu, Aṣíwájú Tinubu, not a non-state president as of that time? So that will help to settle all these arguments about whether there's cohesion or no cohesion. Was Atiku Abubakar coerced by Tinubu to come and join us in ACN? I was governor in ACN then, so I am familiar with the issue. Did ACN coerce
Atiku Abubakar to leave Obasanjo and PDP to come and pick our ticket and run as president? Now, did we force him, coerce him to return, to leave our party and return back to PDP to go and contest with Abili Jonathan? And when he lost, did we coerce him not being in the state with Jonathan as president? Did we have the instrument to coerce him to come back to APC to contest the primaries against General Buhari, who later became the president, and now former President Buhari? So, where is cohesion? I think the best person who can write a book on why people decamp should be the former Vice President Atiku Abubakar. No one is being coerced, and we are open to more people coming to join this party in overriding public interest. Mr. President, I want to also thank you and congratulate all our colleagues. My joy as the leader of this Senate today can be better understood by anyone who saw the way I felt the day I walked into this chamber and I saw His Excellency Senator Adamu Alero and Senator Yahya Abdullahi sitting on the other side of the aisle. We were all in this country when the People's Democratic Party was the ruling party. And we saw all manners of things that happened. Suspension for us to be able to have other eminent Nigerian stakeholders in our midst is that we will not close our doors to anyone intending to join the party, and I will not discriminate against anyone either on the basis of religion or tribe or any other factor. Our doors will continue to be open to more people to join at all levels, and in the meantime, we'll continue to also work with the members of the minority party. Ó dá náà lẹ́tí níyẹn o, àtẹ̀gbẹ́ onígbàlẹ̀, àtẹ̀gbẹ́ alábùradà, ìgbà òjò ni alábùradà ló ní ìwúlò. Ṣùgbọ́n ìgbàlẹ̀ ẹgbọ́ sí gbogbo wà lẹ́yìn ọmọ ìgbàlẹ̀ sí tó ní ìwúlò nù wọn lọ́dọ̀ tí a. Wọ́n rí nǹkan kan gbá, wọ́n rí corruption gbádànù, wọ́n rí poverty gbádànù, wọ́n rí ebi, wọ́n rí gbádànù, wọ́n rí òsì tí mú ọmọ Nàìjíríà, wọ́n rí gbádànù, wọ́n rí nǹkan kan ó yẹ kán gbá. Bó lè ní ó ṣe mú gbálẹ̀ dání tí ilé rẹ̀ ó sì dọ̀tí tó yàbẹ́ àmọ̀ pé Nàìjíríà dọ̀tí. Ẹni kí ló dọ̀tí mẹ́? Kì í ṣe ìdọ̀tí àfojúrí. Gbogbo ìdọ̀tí tá à ń sọ náà ni wọ́n ń fojoojúmọ́ kówó jẹ. Wọ́n sì mú gbálẹ̀ dání. Ṣé òye kankan ti gbálẹ̀ gbàta? Bẹ́ẹ̀ bá ní gbálẹ̀ dání yóò gba ilé rẹ̀ tí ó mọ̀ kò ní sí dọ̀tí. Ṣùgbọ́n kì í ṣe ti Nàìjíríà o. Ẹrù dọ̀tí ìgbálẹ̀ ò lè kó. Wọ́n wá ṣọ́bẹ̀ náà fi wọ́n gbẹ torí ó ti lẹ̀kì mọ́ lára. Tán bá ní ìdọ̀tí lẹ̀kì síbí kan ó ti lẹ̀kì mọ́ lára. Ó dáa ní rí jù báyìí lọ nú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè o. Ìta sọ lé ní Ọlọ́run tún ti bá gbé wọlé àṣẹ o. A ní sísọ láti Ọlọ́run Èdùmàrè. Àdúrà yín gbà lórí mi o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń wò pé ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation orúkọ yẹn àti Odùduwà ẹjọ́ ẹ kàn lọ jókòó ẹ tún lọ tún rò kẹ́ ẹ wá béèrè fún ọgbọ́n ìmọ̀ àti òye kẹ́ ẹ béèrè fún ìtọ́nà ẹ̀mí mímọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Kristẹni, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Mùsùlùmí, kò sí ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ nú Mùsùlùmí, ṣùgbọ́n ẹ̀yin náà mọ́ ẹ sáà mọ́ sálábàpàdé àwọn màláíkà. Sọ fọ́lọ́run kó sí yín níyè sí ọ̀rọ̀ yìí. This is not the right time. It is really really wrong láti máa béèrè wípé àwọn kìnnì kan sọ pé lóòótọ́ wọ́n sọ lóòótọ́ àwọn ṣe rí ọ̀rọ̀ ìdàbí ìgbà tí ẹ̀yin gan ráàyè kò yẹ ká ráàyè gbogbo ilé yẹ ká máa wò wọ́n ni. Ẹ rí pé ọ̀rọ̀ yẹn ti ń dá ìdàbí ẹ̀dẹ̀ rẹ̀ gbogbo àwọn tí ń gbé sórí ẹnìkan kìnnìkan. N ò sọ pé wọ́n ṣe gbé sórí ò dá o, ṣùgbọ́n kò yẹ ká wá dì mú ká máa fi ṣe excuse kó wá máa affect òmìnira ìrìn àjò òmìnira rárá. Nǹkan kan ṣe kókó, a gbọ́dọ̀ fún nǹkan kan ní priority ju nǹkan kan lọ. Sáwà ní sọ̀rọ̀ yẹn ni, sáwà ní yanjú ọ̀rọ̀ yẹn ni, yóò yanjú. Gbogbo ọ̀rọ̀ náà kò lè mọ́ tẹ́ sí pẹpẹ. Àwọn nǹkan kan wà tó yẹ pé tí nǹkan kan bá ti yanjú, tá a bá ti kọ́kọ́ yanjú nǹkan kan, àwọn yòókù à ní nídìí àti lo time lórí ẹ̀mọ̀ fúnra rẹ̀ ní ó yanjú. Bọ́n ní èyí àníríjú báyìí lọ o, ẹ sábà ń fi ọgbọ́n gbé, ẹ má fi bínú sí mi o. Bẹ́ẹ̀ mi ṣe bó ṣe yé mi sínú o. Ṣùgbọ́n bó bá ṣe yí ẹ̀yin náà mo gbà tí yín gbogbo yín pátápátá mo gbà tí ẹ mọ́ jò wá díjà lẹ̀. Èèyàn kan Yorùbá, èèyàn kan ní iṣẹ́ Yorùbá is a wrong time o. Ẹ mọ́ jò fà wá sẹ́yìn àti ẹni ìgbà kó fà wá sẹ́yìn iwájú lọ́pàá àbìtì ń ré sí bẹ́ẹ̀ náà ni wọ́n ní iwájú lójúgun ń gbé. Ẹ̀yin lọ́mọdé ẹ̀ ń tọ̀ yá ẹ̀ àwọn ọ̀tá ni ó mọ̀ tọ̀ wá lẹ́yìn iwájú làwọ̀ wà láṣẹ Ọlọ́run Èdùmàrè. A ní rí ju báyìí lọ a fi lè pàdé lọ́la sẹ́ẹ̀dí bá pín ìmọ̀ràn yín náà ẹ mọ́ jù 5 lines kó mọ́ jù bá ń lọ. Bó bá ti jù bẹ́ẹ̀ lọ a ní ìlú mọ́ o.
tó bá jù bẹ́ẹ̀ lọ ẹ kọ́ lórí 5 line ẹ tún bọ́ bò mí péèjì mi ẹ tún kọ́ péèjì pọ̀ yóò dáa fún wa o ààyè yín ò ní ṣòfò ń bí o láṣẹ Ọlọ́run Olódùmarè. I love you.